Okay. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta o níbi gbogbo tí a bá ti ń darapọ̀ mọ́ ìpàdé tòní. Orúkọ tèmi ni Ọláwùmí Adé Àpáta, mi tí yí orúkọ mi padà. A kú ìjókòó láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn. Jọ̀ọ́ mo fẹ́ bèrè pé ṣé à ń gbọ́ ohùn mi àbí èmi nìkan mò ń gbóhùn ara mi? À ń gbọ́ mà ẹ dáadáa káàsán mà. o. Ẹ ṣé púpọ̀, ẹ káàsán máa o, ẹ káàsán sáà o. Ẹ kú ilé o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí o ní ọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa ní gbogbo tá a ti ń darapọ̀ mọ́ ìpàdé ti tòní. Bí a ṣe máa ń ṣe nìyẹn o ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ ọjọ́jọ́ àbámẹ́ta bíi èyí. So this is the 201st of its kind, 201st town hall meeting of the Yoruba Nation Global Directorate. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún dédé àsìkò yìí tó ń ṣọ́ wa lọ, tó ń ṣọ́ wa bọ̀, tó ń pa wá mọ́ àtàwa àti ẹbí wa. Kò jẹ́ kí a rí wàhálà lẹ́nu iṣẹ́ wa bó ti wù kí ó kéré mọ́. A kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. A sì tún dúpẹ́ lọ́wọ́ ara wa tí à ń péjú síbí ní ọjọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ ṣé gan ni, ẹ kú ìjókòó. Níwọ̀n gbà tí jẹ́ pé a ò rí ọjọ́ músolókun, mo fẹ́ rọ̀ wá wípé kẹjọ ká túbọ̀ pín líǹkì ìfipéni yẹn, ká túbọ̀ share ẹ̀ bí àwọn blogger ṣe máa ń sọ pé share. Ẹ jẹ́ káwa náà share ká lè pọ̀ sí i. Àti tó mélòó kan ní bíbá ọ̀kan èjì à ń wọlé sí i, à ń pọ̀ sí i. Ṣé àwa Yorùbá náà la máa ń sọ pé kárìn ká pọ̀, ká jókòó ká pọ̀ báyìí, yíyẹ ni ó máa ń yẹ ni o. Ẹnìkan ò sì kì í jẹ́ àwádé bí ẹ̀yin àgbààgbà ṣe máa ń wí. A ó tẹ̀síwájú. A ti kọ orin orílẹ̀-èdè wa tó sọ wípé èmi àti ìrẹ, òun náà ni ògo adúláwọ̀. Ohun tá à ń jà fún náà nìyẹn, kí ògo wa kó má bàa wọmi ní ojú ara wa. A sì ní ìgbàgbọ́ pé Elédùmarè tó dá wa síbi tó dá wa sí, tó jẹ́ ká rí ọjọ́ òní, tó jẹ́ kó tiẹ̀ wá sí ọkàn wa láti sọ pé má tẹ̀ wá mọ́ ẹrẹ̀ lójú ara wa. Àwa náà fẹ́ gba òmìnira ara wa fún orílẹ̀-èdè ara wa, ilẹ̀ tí Ọlọ́run dá fúnra rẹ̀. Ọlọ́run á jẹ́ kí ó ṣeé ṣe, yóò sì mú wá sí ìmúṣẹ ní agbára rẹ̀ ni, kì í ṣe lágbára ìdákẹ́dá. Nítorí náà ẹ bá mi share, bá wa share kí a lè pọ̀ sí i. Ẹ lè pè bóyá a mọ ẹnìkan àbí ẹnìkejì tó máa ń wá tí a ò rí, tá sì ní nọ́mbà wọn lọ́wọ́. A lè pè maybe text pé ìpàdé wà o, ṣé iṣẹ́ ló fà á, ṣé kinní kan, let's even make it a kind of kinní ká máa check on each other. Ó kàn pé àmọ́ nọ́mbà ara wa ni, àbá máa pẹ́ kújọ́ mẹ́ta, má pàgbé ìpàdé sátidé o. So if that's possible, let's do it. So nǹkan tí a máa gbé ṣe náà ni màmá wa, mo lérò pé wọ́n wà níkàlẹ̀, the directorate director in person of Princess Adeola Atayiro Olamijulo, to give us her opening speech. Good morning, ma'am, or afternoon, or as the case may be. Well, àárọ̀ la wà ń bì yìí. All right. Yes, exactly 2:53 a.m. Oh, wow. So, Wow. Oh, my God. Wow. Ó yẹ ká ṣe gbòòsà fún yín o, màmá. Waking up at this hour to attend a meeting. man, Ó fi hàn bí orílẹ̀-èdè wa, bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ yín lógún. Òun náà ni. Thank you so much for being here every time. Mi mọ̀ pé bí time yín ṣe rí nìyẹn o. bí time wa Wow. ṣe rí nìyí. Ó ga o. Over to you, ma. Ẹ ṣé gan ni, mo fẹ́ kí gbogbo wa pé a tún káàbọ̀ sí orí ètò wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tá a máa ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó kà wá yẹ náà, tí ó dẹ̀ ràn wá lọ́wọ́ tí a fi wà lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́yìn, and àwọn tó ń gbójú síta àtàwọn tó ń gbójú síta, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Àti gbogbo àwọn tó ń fún wa lówó náà, ẹ ṣé gan ni. Àti gbogbo àwọn tó ń fún wa náà ní
advice, ní ìmọ̀ràn. Ẹ ṣé gan, àtàwọn tó ń gbàdúrà fún wa náà, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ torí pé ẹ̀yin náà ni a máa dé bá ní ojoojúmọ́. Ojú òní tì wá o, a dẹ̀ ní dúró ìṣẹ́jú kan fún èèyàn kankan láàrin wa. Mo dẹ̀ tún dúpẹ́ náà ní ọwọ́ àwọn panelist wa tán máa ń fi ọ̀rọ̀ bọ́ wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀. This week topic is a very very good one, and in one way or the other, mo fẹ́ jẹ́ kí a farabalẹ̀ nítorí pé gbogbo wa náà la máa gba ìmọ̀ràn kan àbí méjì náà nínú ẹ̀. So ẹ jẹ́ ká farabalẹ̀. So ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Over to you. Yes, ma. Thank you so much for that Yeah. speech. You are welcome, ma. It's a retitle for today's, but our panelists are young, so they will let us know what the title is. So lẹ́yìn yẹn, òun náà ni mi rò pé bàbá Raphael wà ní ìjókòó. Let me check. Tí bàbá Raphael ò bá sí níkàlẹ̀, ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas, ló dàbí pé àwọn náà wọn ò tí ì wọlé wá. Wọ́n fẹ́ bá wa ṣe appeal for fund ni. So bóyá ká fo ìyẹn fún àkókò yìí, ká ṣe later, ká lọ sí lẹ́lẹ́ ni yóò máa fẹ́, or as the secretariat deem it fit. Ṣé ká skip ìyẹn and go to the next one? Book your vibe summer now with just a £60 deposit per person. Wọ́n ní àsíá ilẹ̀ Yorùbá lẹ́lẹ́ báyìí náà ni ó máa fẹ́. Elédùà á gbà bẹ́ẹ̀ fún wa. Mi rò pé, let me check bóyá ọ̀gbẹ́ni Kọ́ládé àbí bàbá Raphael wà ní ìjókòó yet. Not yet. Okay. So we'll be moving on. Sí ikọ̀ tó kàn náà ni mo fẹ́ pé Barrister Ògèdèngbé láti bá wa ṣe àfihàn àwọn tó máa jẹ́ panelist lénìí. Ẹ ṣé gan, thank you very much, Mrs. Apata. God bless you. Ẹ kú gbogbo ìgbà. Ẹ rí ẹ̀sọ́ nǹkan kan lẹ́ẹ̀kan tí mo fi pé kí n tó introduce àwọn panelist yẹn. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, òwe kan wá sọ́kàn mi. Yorùbá ní ohun tó wu ni, òun ló ń pọ̀ lọ́la ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹ̀ ó kẹyọ kan. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó lágbára ní 2:30 a.m. ni màmá wà ní Australia tí wọ́n dẹ̀ join wa. Kò sí nǹkan tó bá wọ̀ ọ̀tẹ̀
tí ẹ bá attach value mọ́ ó máa jẹ́ nǹkan tó jẹ́ èèyàn lógún ó ní ológun ẹrú. A man with 20 slaves who can afford to buy and maintain 20 slaves aṣọ kan ṣoṣo ni. So eléyìí ó jẹ́ encouragement fún gbogbo àwa tó jẹ́ pé time yìí ó convenient fún wa láti ṣe one or two things. Mo dẹ̀ believe pé meeting tá a fẹ́ ṣe lénìí á tún la ojú wa wípé this is by no means a fluke. This is reality, as we know that life itself is not a rehearsal. Reality ni àwọn tó ń fẹ́ gbalẹ̀ they're not joking, and a máa rí nínú gbogbo àwọn nǹkan tí àwọn olóòtú àwọn ọlọ́gbọ́n àti onímọ̀ tán wà nínú ìjíròrò ní tán máa bá wa dá sí. So a dúpẹ́, we thank them for coming all the time. My prayer is that kò ní rẹ̀ yín, kò ní sú yín o, ẹ dẹ̀ ní ṣe ní àṣetì ní agbára Èdùmàrè. Àwa lè ní ọmọ wa lọ́la àti àwọn èwe ìsinyìí àti àwọn tí ò tí ì yé àti àwọn tá àti ìbí tí wọ́n bá rántí yín ní agbára Ọlọ́run, ìrántí náà wọ́n ní dúdùn ní ìrántí olódodo. A gbàdúrà pé kí àgbà yín kí ó dalẹ́ o lágbára Èdùmàrè, ẹ ní dàgbà ìyá o ní we thank you, we appreciate all your efforts. Bẹ́ẹ̀ ṣe náwó lẹ́ ná ara lẹ́ ná ọpọlọ ẹ ná àsìkò láti jẹ́ pé kí ilẹ̀ Yorùbá kó má bàjẹ́. Ẹ̀ẹ́dẹ̀ sì tún wá ṣe pé àbàtà tó ta kété bí ẹni pé kò bódò tán. When we get it wrong, you correct us. So we love you, we appreciate you so much. Ẹ jẹ́ kí n pe bàbá ní kí n kọ́ pè lẹ́nu. Bàbá wa dókítà ọlọ́pọlọ tó lọ́pọlọ wọ́n wà nínú àwọn ọ̀jọ̀gbọ́n tó máa bá a sọ̀rọ̀ lẹ́nu. Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn ni Dr. Bíyì Oyèfúlẹ̀. Mo pè wọ́n sí orí ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n. Thank you, Barrister. Welcome, Mo sir. kí gbogbo àwọn tó wà ní ìjókòó. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo kí director láago méjì òru. Ẹ kú iṣẹ́ takuntakun, Odùwà á gbé gbogbo wa o. Àmín sà, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan, thank you very much. Mo fẹ́ ẹ jẹ́ kí ẹ̀yin màmá wa ẹ má bínú o. Ẹ mọ̀ pé ẹ̀yin lè máa ń sọ fún wa pé ilé ni pàtàkì ló ń jókòó sí ìdí. And one thing we believe is that we believe in equality in Yoruba land. Tó tá a bá kọ́kọ́ pé ọkùnrin àbóbìnrin la pè gbẹ̀yìn kò matter, because ibì kan náà gbogbo àṣìṣe láti máa pàdé. Mo fẹ́ pe bọ̀dá mi oníjàngbọ̀n aka ni mo fẹ́ pè next nísìnyí kan tẹ̀lé brother wọn. Torí wọ́n trouble mi ń bè yìí. You know who I'm talking about. Oníjàngbọ̀n ni wọ́n. So I call or no other person than our brother Samson. Ẹ mọ̀ pé Samson oníjàngbọ̀n ní gbogbo èèyàn ló máa ń bẹ̀rù ẹ̀ láìwò nígbà ayé àtijọ́ gan. Samson alágbára àwọn èèyàn bẹ̀rù ẹ̀. Ó pa mọ́ nígbà tó kú gan jù gbà tó wà láyé lọ, but brother yìí lè kò tíì ní kú sìn. Ó máa dàgbà lágbára Èdùmàrè, gbogbo iṣẹ́ tán ṣe fún Yorùbá nation wọ́n á jèrè ẹ̀ lágbára Èdùmàrè. So I welcome no other person but our brother Amotekun aka Aka. Welcome, Aka. You're muted. Ẹ wà muted. Ọlátayọ̀ Gèdègbé má pa mí tálẹ̀gùn ẹ̀ ò ní pa mí. Ẹ̀gbọ́n ni o àbí wọ́n ní ẹ̀gbọ́n àbí. Irọ́ mo yarí. Ẹ kalẹ̀ ẹ kásán gbogbo ìjókòó, ẹ ṣeun ẹ kújọ́ mẹ́ta, Ọlọ́run á máa fún wa ṣe. Bí ṣakáṣá o, mo rí kìtẹ̀. Èmi kọ́ ni mo fún yín ní èmi kọ́ ni mo sọmọ lórúkọ o. Mr. Kọ́ládé náà fún yín ní orúkọ yẹn. Èmi lẹ́ẹ̀kan gbàdúrà pé kọ́lá ewé oyè kó mọ́ yín lórí ni. Ẹ ṣé gan. A máa sọ ẹ má wọrí. Tá bá ti dá ìgbò ló máa tún sọ láàrin wa. Ẹ ṣé gan, thank you very much. Ẹ jẹ́ kí n wá sáré pé sísítà mi náà, agbẹjọ́rò tó mòye, akọníwájú adájọ́, ọ̀rẹ́ ìlú, ọmọ ìlú tó tún fẹ́ràn ìlú,
gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn sì yìí Kentucky Fried Chicken Kentucky Fried Chicken ni o bóyá ó wà láàyè ni o bóyá wọ́n fry ẹ̀ ni o jíjẹ ni àbí jíjẹ ni ògúdì ẹ. Welcome we welcome Sister Tinuade Aya Shola. We welcome her to this program. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdí adìyẹ bóyá organic ni o àbí bóyá free range ni o whatever ẹ wò ebi ò ní pa ẹ ṣáà kọ̀ọ̀kan sí sister wa wọ́n á supply ẹ̀. Bóyá barbecue ni o. Àbí barbecue ni o wọ́n á gbé jáde fún yín. So you're welcome. Ẹ ṣé ẹ kú jókòó gbogbo lé Princess, thank you so much for every time we just come on this meeting, we still see your beautiful self and face despite the time over there. May God continue to strengthen and empower you in Jesus' mighty name. And for everyone too, thank you so much. All of you people who are working behind the scenes. Mama Akpata, irun yìí wù mí o. Ẹ ṣé o, ẹ fẹ́ rẹ́yìn mi tàbí. Mo fẹ́ rí o. And barrister, ẹ wò, Àmọ̀tẹ́kùn, èmi ò mọ̀ wá ẹ̀tẹ́ ṣe tí lo orógbó àti atare tọmọ yín mú bọ̀ o. I'm waiting. Ojú ló ṣojú ṣàánú. Wọ́n mọ ibi tó lè lo sí. Wọ́n mọ̀ pé òkú tó bá sọmọ́ pẹ́ báyìí ló máa ń sọmọ́ yàn wọ́n. Ló wá sọmọ́ ẹ̀ ni. Àsáré jáde ni o, so mo wá ní pé mo máa gbé sórí phone first and then we're almost home. So màá log on lórí computer. Ẹ ṣé, àwa ń bí. Thank you very much. Mi ò wá mọ̀ bóyá ìyálòde ti dé o. Sister Ayẹmisí torí mi ò mọ̀ bóyá Victoria lè gbé wọlé lè ní ni o àbí Infinix ni torí orúkọ yín pọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, if you're here, sister, please let me know you are already with us. Sister Ayẹmisí Fádàhùnsí ìyàwó Ògúnlànà, are you in? I spoke about an hour ago, so I know definitely she's available for this meeting. Somebody would have her. She's one of the panelists. Life ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ jẹ́ kí n pe màmá wa. God bless you, ma. Mi ò mọ bí mo ṣe lè ṣàpèjúwe màmá wọn ní òdu ni wọn kì í ṣe àìmọ̀ olóko. We thank God for our life. We thank God for our genuine love for the Yoruba nation. Akọ̀mọ́ máa dúpẹ́ nítorí Yorùbá ní ọpẹ́ àdàtọ̀ ni. Thank God that she's a symbol that every Yoruba son and daughter will be glad to relate. The last time, despite her strong Christian faith, she said something that she doesn't know how that will resonate with our people. She said, "Ọmọ Ọlọ́ṣun ni mí, Yorùbá ní ọmọ àlè ló ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀." And that actually connects in a way with what wọ́n máa bá wa wò lénìí. Ta ni ẹni tí mo sọ̀rọ̀ wọn? Màmá wa ẹni ọ̀wọ̀. Nílẹ̀ Yorùbá, we thank God pé bá ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Ọba Yorùbá la àti ní àwọn akọni àgbàlagbà Madam Tinubu, Ẹfúnṣetán Léwúrà. We have women, our Mama Tali were proud of. Ṣé mọ̀ pé Yorùbá ní nínú ìkòkò dúdú lẹ̀kọ̀ funfun ti ń jáde. So we are blessed. We're a blessed nation to have mothers. Yorùbá dẹ̀ ọmọ àjànàkú fi ya rárá. So we see this, and she's a symbol for those that have gone before her. It's a privilege to have Mrs. Sandra Popola Obi once again among us today. Enjoy. Welcome, Mama. Thank you. Thank you. Thank you so much, Barrister. Thank you. Thank you. Princess, wow, it's fantastic to have you been so dedicated and committed. Eshegon, for your leadership. Thank you so much. Thank you, everybody. Eshegon. Adupe for joining.
So ijó bẹ̀rẹ̀ nìyẹn o. Wọ́n ní àyà bẹ́ sílẹ̀. Nígbà tí àyà bẹ́ sílẹ̀, wọ́n ní kinní kan ṣẹlẹ̀. Aka ẹ bá mi parí òwe yẹn o. Ẹ jẹ́ mo fẹ́ mú ìtú wọn ni o. Wọ́n ní àyà bẹ́ sílẹ̀, ó ní eré yá ni o. Àbí? Eré yá ni. Ṣé kìí ṣe mi lè bá wí ṣá? Ẹ̀yin ni mo bá wí o. Mo rí pé busy. Pé kí ni? Àyà Èmi bẹ́ mo jọ encyclopedia lójú yín. mo mọ̀. Èmi tẹ̀ mọ́ pé wọ́n ní odò tó bá tójú ẹni tú òkùnkùn ẹ̀ ní ojú. Àyà bẹ́ sílẹ̀ ó dẹ̀ ferege. Ó ferege ni o. Ó ferege tá a bá débi iṣẹ́ àá ṣe o. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ. We thank God for today. Nǹkan tá a fẹ́ wò lénìí bí a ṣe lè fi òpin sí ìjà tó wà láàárín àwọn farmers wa, láàárín àwọn farmers nílẹ̀ Yorùbá àti àwọn Fúlàní darandaran. Ọ̀rọ̀ yẹn ni a fẹ́ wò lénìí. Yorùbá ní tí ọ̀rọ̀ bá le koko bí ojú ẹja, àwọn àgbàlagbà wọ́n á fi yè dénú. Wọ́n dẹ̀ ní tí ọ̀rọ̀ bá kan òkè tó kan ìsàlẹ̀, ó níbi tí àwọn àgbàlagbà máa ń gbé sí. Ibi tí àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá tán máa ń gbé ọ̀rọ̀ tó bá kan òkè tó kan ìsàlẹ̀ sí, òun la fẹ́ ká wò lénìí, ká fi ojú sùnùkùn, ká fi ọ̀rọ̀ sùnùkùn, ká fi wò ó. Because ìgbà míì máa ń wà tó yẹ pé solution tá à ń wá káàkiri, nǹkan tá à ń wá lọ Sókótó, ó kúkú wà ní àpò ṣòkòtò wa. And today should be a day that we need to call a spade a spade. Ká wà responsible. But before ká tó ṣe yẹn, Èkó gba olè ó gbọ̀lẹ, description lẹ Yorùbá nìyẹn, pé Èkó gba olè ó gbọ̀lẹ. A kọ́ nínú orin wa, bá a ṣe fẹ́ rú, bá a ṣe bẹ̀rù la ṣe bí ọmọ. Lénìí ká tiẹ̀ tó lọ sínú yẹn, mo fẹ́ fi àwọn nǹkan kan ká kọ́kọ́ wò ó kí gbogbo wa ká dẹ̀ assimilate àwọn nǹkan yẹn. Lénìí mo fẹ́ kí gbogbo wa ká wò, ẹ jọ̀ọ́ ẹ bear with me. Àwọn àwòrán tó jẹ́ pé kò síbi tẹ́ ẹ lọ nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ti ní rí irú àwọn àwòrán yìí. Ẹ má jẹ́ kí n ṣe ojúṣàájú, kí n kọ́kọ́ mo fẹ́ gbé jáde nísìnyí. Gbogbo wa ká tiẹ̀ kọ́ test knowledge ara wa wò. Ṣé ta ló ti rí àwòrán yìí rí? Àwòrán tó wà níbí. A lè sọ̀rọ̀ ta ló wà nínú ìpàdé yìí. Mo ti rí àwòrán yìí rí. Mo ti rí i. Ẹ jọ̀ọ́ ta lẹni náà? Tẹ́ bá lè júwe wọn fún wa. Báṣọ̀run Gáà. Báṣọ̀run kan. No. Ẹni tẹ́ ń wò lórí ìkànnì yìí, àwọn akọni, one of the akonis Ìlaró tó wà, òun náà pè ní Ọ̀nàrò of Ìlaró. Gbogbo ilẹ̀ Yorùbá títí kan abúlé, títí kan gbogbo ìletò, gbogbo city nílẹ̀ Yorùbá ló ní akọni kọ̀ọ̀kan. Eléyìí ló wá. And as a sign of iṣẹ́ takuntakun tí wọ́n ṣe kán tó bí bàbá ńlá bàbá mi, èrè yẹn sì wà ń bẹ̀. Pé ká máa wò ó. Symbol ní fáwa tá wà láyé lénìí. Nǹkan tá à ń pè lámọ̀tẹ́kùn, òun ló dìmú yẹn. Kì í ṣajá ẹ rí i pé chain ni bó ṣe ń dìmú gbà yí ẹ̀ náà nìyẹn. So that's number one. Ṣé a ti rí yẹn? Ṣé a rí yẹn nísìn? The next one tí mo fẹ́ ká tún wò, ẹ má bínú. The next one tí mo fẹ́ ká tún wò, òun ni eléyìí. Ṣé a ti rí ẹni yìí? Àárín yẹn o. Rí sà. Ó ti o. Ok. Figures ló wà. Figure lẹ fi sórí Ẹ máa rí screen. nísìn. Mo kí n log out, kí n wá log in. Ṣé rí nísìn? Kò tí ì ṣó.
Okay, ó ti show nsìn. A ti rí nsìn. Okay. A rí màpò hall ńbẹ̀. Aṣọ̀run Gáà nìyẹn o. Báṣọ̀run Gáà kan yẹn o. Ọlọ́run má Ṣé ọdẹ́rìn lọ nìyẹn? Ọdẹ́rìn lọ nìyẹn. Òkè o. Mo gbà wá nọ́mbà 2. Tẹ́ ẹ̀ notice aṣọ tí wọ́n wọ̀. Ẹ notice aṣọ o tí wọ́n wọ̀. Ebi aṣọ ọjà aṣọ Àwọn ogun fẹ́ jọra àwọn náà. Yorùbá nìyẹn. O ẹ ti rí aṣọ tí wọ́n wọ̀ báyẹn. So mo tún fẹ́ ká tún wo ẹnìkan náà sí. Eléyìí sọ pé ṣàtìrí yìí náà sí. Kò tí ì fi ìbọn sójú ìwòran wa o. Kò tí ì bọ́ sí. Ẹ jẹ́ kí n tún recall ẹ̀. Ẹ rí ń sìn yìí. There's so many of them, but kákan dúró lórí mẹ́ta ẹ̀. Ẹ ti rí ń sìn. Not yet. Ó ti o. A ti rí wọn o, grandfather nìyẹn o, great Gbogbo nù. grandfather. Ẹ ti rí aṣọ táwọn náà wọ̀. Bẹ́ẹ̀ ni. Okay. Wọ́n ní tí ọmọ ìyá méjì tí wọ́n bá wọ inú ilé. Ẹ jọ̀ọ́ má bínú, Sister Yẹmisí ni Ìyálóde. Ẹ jọ̀ọ́ má bínú. Bóyá wọ́n ní challenges láti log in. Torí mi ò mọ nǹkan tó fà á láti last week yẹn náà. Ẹ má bínú o. Ẹ má bínú, wọ́n wá kíní link tó máa fi wọlé ni. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ní tọmọ ìyá méjì tó ń bá wọlé tí wọ́n bá rẹ̀rìn jáde, wọ́n ti tanra wọn jẹ ni. Bá a ṣe bá lọ́wọ́ àwọn àgbàlagbà nìyẹn, wọ́n ní wọ́n ti tanra wọn jẹ. But tí wọ́n bá tójú wọn bá korò jáde, wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ yẹn kì í ṣe gbogbo ìgbà because ẹ̀yin àgbàlagbà ẹ jẹ́ ká mọ̀ pé èèyàn máa ń fọ̀rọ̀ síkùn bí àgbàlagbà ni. Kì í ṣe gbogbo ìgbà tí ojú bá rí nǹkan ló ń sọ. But lọ́wọ́ tá a wà yìí ó dà ní ìpínlẹ̀ Yorùbá ó ti débi tí olóògùn tó ti ń sà. Ká tó padà sórí àwọn àwòrán tá a wò lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ kí a bẹ̀rẹ̀ wípé a fẹ́ gba ilẹ̀ èèyàn mọ́ pé a ti sọ eléyìí on many occasions láti sọ. Why tí wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ wa? Nígbà wo ni ọ̀rọ̀ pé a fẹ́ gbalẹ̀ Yorùbá nígbà wo ló kọ́kọ́ kú sí àwọn Kàlàbàní nínú? Mo fẹ́ ká wo historical background to that. Ẹ jẹ́ kí n pe bàbá wa Dr. Bíyì Fúlẹ̀ kan sáré bá wa sọ̀rọ̀ ráńpẹ́ nípa ìyẹn. Nígbà wo ni kíní bẹ̀rẹ̀? Kí ló dé tó fi wù wọ́n láṣà àti ṣe? Ẹ jọ̀ọ́ ẹ bá wa yànnàná ẹ̀. Chairman, thank you, Barrister. Thank you, sir. Látijọ́ táláyé ti dáyé ló ti wù Fúlàní láti gba ilẹ̀. Láti ibi tó ti wá ń fútajà lọ́n. From the first emirate tí wọ́n make, tó ń create, tó ń pè ní Timbo Emirate. Láti gbà yẹn, way back in the 16th century. And some even say, even earlier than that, ní wọ́n ti fẹ́ gba ilẹ̀ onílẹ̀. So, ìgbà náà fẹ́ gba ilẹ̀ tiwa, ìgbà tó kọ́ move in náà fẹ́ gba ilẹ̀ tiwa. But ìgbà ní Fúlàní ti ń gba ilẹ̀ láti ìjọ tí aláyé ti ń dáyé. Later in the program, a sọ nípa nature wọn gangan tó yẹ pé the only thing tó mọ̀ ọ́ ṣe nìyẹn. Ẹ má don't be fooled nípa àwọn bíi Buhari or Atiku tí wọ́n look aggressive. But ó lé ní gbogbo wọn. That's every single one of them have that thing in their blood. Nípa domination of others, wọ́n gba ilẹ̀ èèyàn. Now, precisely to answer your question, Barrister, ní ìgbà tó ń gba ilẹ̀ Haúsá ní 1804, ìgbà tó títí 1804 yẹn títí kan 1817 tó ń rí ọ̀nà wá sí Ìlọrin, ìgbà tí Àfọ̀njá invite wọn, ìgbà náà ti rí ilẹ̀ yẹn tí Alimi ti send message padà lọ sí Sultan of Sokoto pé ilẹ̀ kan máa wà ń bíbà tó kún fún oyin àti kíni ọsàn àti oyin. Oyin àti wàrà, thank you very much. Pé kàn gbà
Ìdí ẹ̀ nìyẹn ní 1823, barely 5 years later, tí wọ́n pa Àfọ̀njá tó take over Ìlọrin. And that's as far back as 1823, 1824. And going into 1840, tó wá sí Òṣogbo, wọ́n fẹ́ gbalẹ̀ náà ni. Títí 1840, títí amalgamation 1914, náà bẹ̀rẹ̀ sí kiss ass of the Britishers. They were kissing the asses so that come by the, to be on the good side of the Britishers. And being on good side of the Britishers, ìgbà táwọn máa kúrò 1960, tàná gbélé lọ́wọ́ through rigging, fraud, stealing of votes by the Britishers. Fulani náà gbélé lọ́wọ́. So láti gbogbo ìgbà yẹn náà ti fẹ́ gba ilẹ̀ wa. Way into about October 1st ní independence, October 15 kọ́ ni October 12, tí ṣàdá ọ̀nà ni pé ilẹ̀ tó wà ní south yẹn o, ilẹ̀ bàbá àwọn ni o. Ilẹ̀ tó ò dé rí ó dẹ̀ jẹ́ ilẹ̀ bàbá ẹ̀, that is Fulani for you. Gbogbo ìgbà yẹn náà ti fẹ́ gbalẹ̀ wa ever since they came around us. Barrister. Thank you very much. Ẹ ṣé gan. Mi ò mọ̀ bóyá anybody in the panel wọ́n fẹ́ hard sí nǹkan tí bàbá wa sọ ń sìn. Mrs. Popola, ṣe ní anything tẹ́ fẹ́ fi kún? Sister Tinu, mo rí pé ẹ change system yìí. Yeah, mo sọ fún yín pé mo máa change tí máa ti délé. Yes. Nǹkan tí Dr. Oyefule sọ, inú mi máa ń dùn tó bá ti dáhùn náà máa ṣe historical perspective yẹn. Èmi ò ní nǹkan tí mo lè fi kún. Okay, that's fine. Ẹ ṣé gan. Ṣé everybody agree pẹ̀lú bàbá nǹkan tí wọ́n sọ? Ẹ ṣé gan. We thank you. Now, it has been said that problems don't solve problems, but solutions do. So problem tá a ní àmọ́ àrùn ojú nílé kì í ṣe àrùn kìíní. Now solution tó wà fún wa, a sọ pé nǹkan tá a bá wà lọ Ṣókótó ó wà ní àpò Ṣòkòtò. Ibi tí ìrànlọ́wọ́ yẹ kó wà tí ò sí. Number one, ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ọmọ Yorùbá, ìjọba Yorùbá tó wà ní ìdí ẹ̀. Ká kọ́kọ́ mú yẹn. Ẹ jẹ́ ká kàn focus gbogbo wọn ní kọ̀ọ̀kan ní ká mú. Torí ó pọ̀ ibi tí solution wà. Solution with the state government tó jẹ́ ọmọ Yorùbá ni wọ́n. Kí ló dé tí wọ́n ti fumigate inú gbòòlẹ̀ Yorùbá títí di wákàtí yìí? Kí ló dé? The chief security officers in Yoruba land are the governors. Their primary duty is to protect life and properties. How come the Yoruba government, we know they've launched Àmọ̀tẹ́kùn and all that, but kí ni wọ́n ń wò débi wípé oríṣiríṣi vehicular movement ló ṣẹlẹ̀ during COVID tó ti wá translate sí kidnapping and all that, tí wọ́n rent ilé, wọ́n kọ́lé bọ̀ inú igbó wa, orí highway wa náà ti jáde. Ẹ jẹ́ kí màmá wa kán bá wa bẹ̀rẹ̀ ilé, Mrs. Popola. Kí lẹ rò pé ó yẹ kí àwọn governors wa ṣe, because we believe pé solutions yẹn ó yẹ kó wá látọ̀dọ̀ wọn. Ẹ ṣé gan ni, thank you. You're right, solution ọ̀dọ̀ wọn ló yẹ kó ti wá nítorí pé kí ni àwọn èèyàn wa ni wọ́n yàn. Although a lè debate yẹn jọ mí bóyá wọ́n yàn wọ́n ni bóyá wọ́n gbéra wọn débẹ̀ ni láti mú ilé ró fún ọmọ Yorùbá, láti make sure pé gbogbo nǹkan tá a fẹ́ wọ́n ṣe. Kí ni díẹ̀ tí wọ́n ti fumigate? Oríṣiríṣi nǹkan ló láti jẹ́ pé ó wà ń díẹ̀ nítorí nígbà míì ó máa ń yà mí lẹ́nu pé bá ṣe ń pariwo tó, even bí wọn bá tiẹ̀ rí, ó yẹ kí wọ́n gbọ́. Bọ́n bá dẹ̀ gbọ́, ó yẹ kí èèyàn bí wọ́n pé níbo lẹ wà, níbo lẹ tí yín wà, níbo lójú yín wà. Tó jẹ́ pé ibi tí wọ́n sọ pé kẹ́ rán ẹ̀ràn ibẹ̀, kí ni ìdí ẹ̀? Ó dẹ̀ ní oríṣiríṣi nǹkan tèmi rò tó lè jẹ́ ìdí ẹ̀. Ìkan ni ìjáyà pé táwọn bá mú àwọn ará bíi, táwọn bá ṣe wọ́n bó ṣe yẹ kí wọ́n ṣe wọ́n, nǹkan míì lè tìdí ẹ̀ yọ. Ìjáyà yẹn wà ń bẹ̀ fún wọn.
because a mọ̀ pé tí wọ́n bá mú wọn ní ibì kan ní anywhere ní Nàìjíríà àwọn karambà níyì wọ́n á fóònù pé èèyàn kan sọ l'Ábùjá láti fi wọ́n sílẹ̀ so àwọn alágbára kan wà lẹ́yìn wọn èmi ò dẹ̀ rò pé àwọn alágbára yẹn ilẹ̀ Nàìjíríà nìkan náà wà èmi nígbàgbọ́ pé àwọn alágbára yẹn wọ́n wà ní ìlú míì lórílẹ̀‐èdè ayé yìí tí ò ṣe Nàìjíríà nìkan so ẹ̀rù yẹn mi ì dẹ̀ rò pé ṣé kí n pè wọ́n ní ojo ni àwọn governors wa máa pè wọ́n lójo ìdí ẹ̀ tí ṣe máa pè wọ́n lójo ni pé kò bá sí agbára tó bá wà lẹ́yìn àwọn ará bíi tẹ́ bá dojú kọ wọ́n gẹ́gẹ́ bí àwọn ìtẹ̀ ti fi hàn wá lẹ́ẹ̀kan yẹn àwọn important prominent Yorubas in the past of our ancestors in the past nǹkan tí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn la níìdì àwọn gómìnà wa kán pa ẹnu pọ̀ kán pa ọwọ́ pọ̀ láti ṣe kó ń ṣe iṣẹ́ èèyàn kan because tí èèyàn kan bá fẹ́ dá ṣe ẹ̀rù á bà but tí wọ́n bá pawọ́ pọ̀ tí wọ́n dúró ti ara wọn ṣinṣinṣin àwọn ọmọ ìlú gan náà á dúró tì wọ́n tó jẹ́ pé á dín ìbẹ̀rù yẹn kù so èmi pè wọ́n lójo mi ì dẹ̀ tún fẹ́ pè wọ́n ní nǹkan burúkú but èmi believe pé tá bá wò lọ tá bá wò bọ̀ ṣé owó wà ń di ọ̀rọ̀ yìí ni ṣé wọ́n ti fi owó ra ẹnu wọn ni ṣé wọ́n ti fi owó ra ẹsẹ̀ wọn ṣé wọ́n ti fi owó ra etí wọn ṣé wọ́n ti fi owó ra ẹnu wọn because ó jẹ́ kàyéfì fèmí nígbà gbogbo tí mo bá rò pé ìbá dẹ̀ jẹ́ pé àwọn gómìnà yìí dẹ̀ ṣe báyìí wọ́n ṣe báyìí àmọ́ ṣá o bá ṣe ti bẹ̀rẹ̀ sí ní rí nǹkan nísìnyí o ó wá dẹ̀ jọ pé bí nǹkan fẹ́ yí àtọ̀ pẹ̀lú nǹkan tó ń lọ sílẹ̀ tó ń lọ ní ilẹ̀ wa nísìnyí nípa ọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ àwọn farmers nípa ọ̀rọ̀ mi kí ló fà á tó ṣe jẹ́ pé wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ gbogbo wa náà la mọ̀ wọ́n dá sílẹ̀ with good intentions wọ́n pass gbogbo òfin yẹn ní àwọn House of Reps nkankan nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ìjọba àpapọ̀ ó kápá wọn kò jẹ́ kí wọ́n lo nǹkan tó yẹ kí wọ́n lò láti fi ṣe ọṣẹ́ fún àwọn ènìyàn yẹn nítorí pé àwọn tí wọ́n sì wà ní ẹ̀yìn ìjọba àpapọ̀ wọ́n lágbára ìdí kan náà tó ṣe jẹ́ pé góòlù Sàǹfàrà wọ́n ń gbé kúrò ní ibẹ̀ owó yẹn ò dé ọ̀dọ̀ wa wọ́n ní tàwọn ni wọ́n ní kó ní kálukú ṣẹnu mẹ́rẹ́ ẹ má sọ̀rọ̀ sí àmọ́ epo tó wà ní south wọ́n ní tàwọn ni ọtí tó wà ní south wọ́n ní tàwọn ni gbogbo VAT tó wà ní south tá à ń pín wọ́n ní tàwọn ni gbogbo ọrọ̀ wa wọ́n ní tàwọn ni nítorí pé gẹ́gẹ́ bí Dr. Oyefule ṣe sọ lẹ́ǹkan yẹn agenda kan náà ní kan pa gbogbo everybody run èèyàn mélòó dẹ̀ lé wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí wọ́n ń ṣèyàn tó pọ̀ a mọ̀ wọ́n pé wọ́n ò pọ̀ so kí ló wà ń di ẹ̀ à ń láti ti ọ̀rọ̀ ilé bọ̀ torí ó ti fẹ́ dé ojú ẹ̀ ń sìn tó jẹ́ pé kò wá yé mi mọ́ ìdí ẹ̀ tó ṣe jẹ́ pé a wà níbi tá a wà yìí tí àwọn gómìnà wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò lágbára nígbà tí wọ́n lágbára ẹ ṣé gan ni. Thank you very much. Thank you. Brother mi Àmọ̀tẹ́kùn mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín a ṣì wà on the same patch pẹ̀lú kíní tàwọn gómìnà nígbà tí màmá wa sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn is it not strange that lẹ́yìn ìgbà tí Governor Akérédolú kí Ọlọ́run fọ̀run kẹ́ ẹni rẹ̀ kó bá di àwọn ọmọ àtẹ̀bí ẹ̀ mú nígbà tó ti kú we have not had any strong voice amongst the Yoruba governors like Akere
kí ló fà á tó yẹ pé àti ìgbọ́ voice tó le torí ó ṣòwò mú wọn lára tí wọ́n ṣe meeting níbẹ̀ ó ní kán kúrò nínú igbó ó là ní àgbàlejò bọ́ ẹ kúrò nínú igbó ǹjẹ́ ó ní ìdí tí àwọn gómìnà wa tó ń dákẹ́ tó dẹ̀ ń wòran tó ń fi iná sórí òrùlé sùn àwọn náà ń gba security vote kí náà kí lẹ rò pé wọ́n ná ibo náà ná sí ǹjẹ́ a rí safety yẹn ní Yorùbá state brother. ẹ ṣeun mo hope pé ẹ ń gbọ́ mi dáadáa. Yes, I'm waiting. ẹ ṣeun ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí láti ibì kan tó jẹ́ pé a ti lè improve issues wa by not falling into the rhetoric tí àwọn olóṣèlú tó máa ń gbélé fún wa. Now ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí definition nǹkan tá à ń bára wa sọ yín bá ilé ni, which is clash of farmer header crisis, gbogbo àwọn rhetorical definitions bẹ́yẹn. A ní focus lé bí nǹkan bá ṣe rí ni kí àwọn tó ń serve wa kan ṣe máa bá wa sọ̀rọ̀. We do not have a clash between farmers and herders. Nǹkan tá a ní is an invasion of herders into farm. It's virtually impossible kí farmer kó drive farm ẹ̀ láti lọ disturb cattle. Kò ṣeé ṣe. Tọ́mà ti ń lo rhetoric báyìí fún wa. Wọ́n try láti neutralize sensibilities wa láti ronú with the right course of action. And the right course of action ni pé kí ìjọba ṣe iṣẹ́ the protection of the people, the protection of the land of the people. So Tọ́mà ń sọ fún wa pé farmer header clashes wọ́n fi ń confuse wa ni. The right thing fáwa láti máa ṣe ń sìn pé káwa máa sọ bó ṣe yẹ kó ṣe rí. Invasion of farms, invasion of Yoruba land, irredentism, whatever tá máa pè tá dẹ̀ máa pè tó jẹ́ pé nǹkan tó jẹ́ nìyẹn. Now, àwọn tá a pè ní olórí wa, there are going to be complexities and intricacies tó wà láàrin wọn. Mo sure pé wọ́n máa ń threaten ara wọn, wọ́n máa ń subjugate ara wọn, wọ́n ní secrets ara wọn. So they have ways of holding each other back láti take action from issues. Àwọn kankan ṣẹlẹ̀ ní week yìí, I think it's this week. Lẹ́tà kan wá látọ̀dọ̀ Sultan of Sokoto. Ibi tó yẹ ká ti máa fi ibi pẹlẹbẹ mọ̀lẹ́jẹ àbí báwọn ṣe ń sọ̀rọ̀ yẹn. A need láti máa fura. Àwọn governors wa yìí, máa wà careful láti máa sọ pé àwọn náà ní bad intention àbí wọn wà responsible and all of that. But there are other forces táwọn náà tó ń ta ọwọ́ wọn. Because àti ní problem yìí kìí ṣe ní kìí ṣàánà. This whole of Yoruba nation struggle, nǹkan tó start ẹ̀ lélẹ́yìí. I'm finding it difficult láti sọ pé somebody like Makinde is irresponsible. But why is he not taking action? Appropriate action. Okay, ẹ jẹ́ ká lọ sí Lagos State. It's a political matter tí yẹ pé Lagos State to join Àmọ̀tẹ́kùn. Àwọn areas tèmi believe pé we as citizens, àwọn areas tó yẹ ká máa wò yẹn, ká force wọn into the situation tó jẹ́ pé àwọn challenges tá a ní yìí, wọ́n dájú kọ́ according to our own desires. So there are issues going on there tó jẹ́ pé ó ṣókùnkùn sí wa. But I'm sure wípé gbogbo ọ̀rọ̀ yìí kò kọjá nǹkan tó dictates tó ń wá láti north. Because ẹ ti ṣe gbogbo baranda yìí, ẹ ti ṣe ní Jos, ẹ ti ṣe ní other states, ẹ ti ṣe ní Borno, ẹ ti ṣe gbogbo ẹ̀ káàkiri. It's as if nísìnyí the Yoruba land is the new front. We the people need láti rán àwọn administrators wa lórí, ká rán wọn létí wípé we elected you for a purpose.
and you have to serve that purpose. There are mechanisms níbẹ̀ tó jẹ́ pé a lè fi put wọn into service wa legally. Ibi tí ní àwọn ọ̀jọ̀gbọ́n tó máa jókòó tó máa sort out strategy tó yẹ pé a máa fi challenge àwọn administrators wa, àwọn governors wa, àwọn House of Assembly, state legislature, gbogbo ẹ̀. So I need láti keep on láti máa sọ fúnra wa pé the reason these people are failing us is because àwa gangan à ń fún wọn láyè. A direct wọn. Àwa gangan dẹ̀ ní director tó wà nínú system yìí. We are letting them do things. Somebody decide láti wà lethargic, kọ́ máa wà lethargic náà ni. But about the stage, tá à ń sọ fún wọn pé no, this is not what we want. Nǹkan á change. But I'm going to continue láti máa sọ kíní ìfúnra wa. Politics is always going to be a game of numbers. Ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tí ariwo ta pé àfẹ́ṣàyà ó die down. Ẹ má believe pé ó ti lọ nìyẹn o. It's still coming back. But the more táwa náà bá wà prepared fún wọn, tí wọ́n bá ń gbé data ń dá padà fún wọn, tó bá yá at some point, there will be shift in this paradigm in such a way tó jẹ́ pé a máa lékè. Kì í ṣe gbogbo nǹkan ló ní wípé ká máa pariwo in fear all the time. Ká máa rosary kiri like headless chicken. There are times we need to sit down and form a sort of strategy. How are we going to deal with this? So our governors need problems, you know, but they have the problem because kò sẹ́ni tó supervise wọn. We need to come out of this archaic idea pé ọ̀gá wa náà jẹ́ nǹkan tó máa fẹ́ ni wọ́n lè ṣe. No, àwa ni ọ̀gá tiwọn. So Makinde has done well in two parts, but I don't expect a governor kó máa jáde kó máa pariwo. Nǹkan tó ń pè ní security vote yẹn, gbogbo policies tó wà around security vote yẹn, they should let us know about it. So gbogbo ala máa ní ẹ̀tọ́ láti mọ bá ṣe ń ná. It is the people's money. A lè continue láti máa depend lé àti máa ṣe nǹkan bí àwọn Americans ṣe máa ń ṣe àbí bí àwọn British ṣe máa ń ṣe. We need to tailor things to our own needs. So ẹ jẹ́ kí n mọ̀ níbẹ̀ yẹn. Meanwhile, mo fẹ́ tọrọ kẹ́ indulge mi lórí kinní kan. Tá bá ṣe tán ní meeting, ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè, but mi ò fẹ́ béèrè on open air. So tá a bá record mọ́ kí n béèrè later on. Ẹ ṣeun. All right, thank you. Ẹ ṣé gan. Mo fẹ́ kí Sister Yemisi ẹ bá wa dá sílẹ̀ yìí. Àmọ̀tẹ́kùn àti dá Àmọ̀tẹ́kùn lẹ́yìn yìí, but Àmọ̀tẹ́kùn yẹn táwọn governors yẹn dá sílẹ̀, gbogbo wọn a rí gbogbo wọn ṣe ṣòfin tí gbogbo ẹ̀ di kínní. A sì ń sọ̀rọ̀ nípa responsibilities wọn ni o. Tẹ́ bá lọ Nàìjíríà ṣe tẹ́ bá ní ìdí escort, Àmọ̀tẹ́kùn lẹ máa lò. Àwọn Àmọ̀tẹ́kùn lẹ máa lò. And we know the challenges. Tá a fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àmọ̀tẹ́kùn is useless. Níbi tá a bá ti ní civil defence, tá a ti lọ́lọ́pàá, tí army barracks wà ní state. Tá a bá dẹ̀ fi pé nítorí àwa ká lè protect ara wa, tá a dẹ̀ fẹ́ Fúlàní nínú Àmọ̀tẹ́kùn. Àwa gbé ìbọn tó fi ṣe pankẹ́rẹ́, tó fi ń lé ọ̀kẹ́rẹ́, tó fi ń lé eku nínú igbó agbélé wọn lọ́wọ́. Then àwọn Àmọ̀tẹ́kùn tá à ń sọ̀rọ̀ ibi tá a ti fẹ́ lọ sí bí a ṣe ń ṣe nǹkan lẹ̀ Yorùbá lélẹ̀. Wọn ò lè sọ odù Ifá kan, wọn ò mọ nǹkan tó ń jẹ́ àyájọ́. Ṣé bí àwọn Àgbẹ̀kọ̀yà ṣé bọ́n ṣe ṣe nìyẹn? Sìtá, inú mi dùn pé àgbà kù lórílẹ̀. Ẹ gbọ́ bí àwọn ọlọ́pàá ṣe ń bọ́ṣọ tán lè bọ́ṣọ sílẹ̀. Ṣé ẹ rò wípé Àmọ̀tẹ́kùn táwọn ìjọba yìí tán gbé sílẹ̀ nísìnyìí, is there still ongoing collaboration among them? Kí lẹ fi pé ìwúlò wọn gangan? Kẹ bá àwọn gómìnà yẹn sọ̀rọ̀ bó ṣe yẹ kí Àmọ̀tẹ́kùn ṣe ṣiṣẹ́. Kí ni èròǹgbà wọn tán fi gbé sílẹ̀? Torí kì í ṣe pé kò sí ọlọ́pàá ń bẹ̀, presence ìjọba wà ń bẹ̀, a fẹ́ ṣe tiwantiwa ní mindset wọn tó wà ń bẹ̀. Kí lẹ rò ń pẹ̀? Ṣé Àmọ̀tẹ́kùn lẹ rí tẹ̀ ń sọ?
ibi tẹ́ ẹ wà ìjọ wo lẹ́yìn rí ọlọ́pàá kó lọ máa bá wọn jàjà yìí pé èèyàn kan gbáyàn kan létí èèyàn kan kìíní kan ní ilẹ̀ tiwa bẹ́ẹ̀ bá ra ilẹ̀ tọ́mọ onílẹ̀ fẹ́ gbà ẹ lọ pé àmì ẹ lọ pé pólíìsì iṣẹ́ tó yẹ kó ṣe mọ̀ ṣe o àwọn akọ nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn mo ti ẹ̀gbọ́n pé sọ pé àwọn ọlọ́pàá gan máa ń jà pé àwọn fẹ́ lọ máa ṣọ́ ilé olówó títorí owó tó máa rí bẹ́ẹ̀ so tá a bá ń sọ̀rọ̀ nípa àmọ̀tẹ́kùn pé àtọ́nà dá àmọ̀tẹ́kùn lẹ̀ kò yẹ kó dùn wáyé náà because àìlò nǹkan tó máa ṣe nìyẹn àwọn OPC nǹkan tó máa ń ṣe nìyẹn tíyàwó àtọkọ bá ń jà tọkọ bá fẹ́ ẹrù sí ìyàwó síta àbí kankan àwọn vice versa àwọn náà máa ń pè èmi ò mọ ìgbà tí wọ́n initiate wọ́n pé nǹkan iṣẹ́ tó yẹ kẹ́ wá ṣe ilé so tá a bá ń sọ̀rọ̀ nípa àmọ̀tẹ́kùn ó yẹ ká mọ̀ pé anything good will not come from the Jerusalem at all they were there láti máa kówó jọ I might be wrong because it's not all of them some of them still have common sense pé security ni wọ́n gbà wá fún kò kí ń ṣe káwa lọ máa ṣọ́ ṣọ́ọ̀bù ká máa lọ ṣọ́ àwọn tó ń ralẹ̀ tó ń gbalẹ̀ onílẹ̀ now ìgbà tí àwọn governors wa tó wà on ẹlẹ́ẹ̀dá àmọ̀tẹ́kùn lẹ̀ ó bẹ́tà àwọn Èkìtì máa ń pòwe pé àkókò má jòyè ó bẹ́tà ju eléré rérù tí a ṣe sí pé oyè ájìsì ló jẹ tí ẹ bá fẹ́ àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ ẹ̀dá dẹ̀ it's nonsense because kò make sense because 90% of them ni ó jẹ́ pé they're not doing good so àwọn 10% tó kù kí ni iṣẹ́ yẹn tó fẹ́ ṣe so èmi ò rí anything good in what they're doing to be honest some of them that are doing good is too narrow to say they're doing anything good so èmi ò kọ́ tó bá fẹ́ ṣe dáadáa báwo ni ìnàkí ṣe ṣorí tí ọ̀bọ ò ṣorí ẹ̀dá ṣé ìsímà àbí kí náà pè ní náà tí ẹ̀dá yẹn sílẹ̀ wọ́n lè gbébọn àwọn cattle elders wọ́n gbé AK-47 ẹ wá ní ẹ̀dá àmọ̀tẹ́kùn sílẹ̀ àmọ̀tẹ́kùn ò lè gbébọn àfi kọ́ máa gbé túkẹ́tùkẹ́ àbí kí ló máa ń pè ìbọn tí ó jẹ́ pé tó bá yìí sí yàngàn kò lè pààyàn so oyè tó ń jẹ I don't know the meaning because àti kéékèèké àti yányányán what is the point of taking security vote tí wọ́n kówó sí lápò tí ẹ̀ lò like what Barrister Ògèdèngbé rightfully said pé Akérédolú nìkan ló try like he says so pé ẹni tó bá ti jẹ dòdò kò ní sòdodo mọ́ wọ́n ń bẹ̀rù kò ń ṣe pé wọ́n ń bẹ̀rù títorí pé nǹkan míì wọ́n ń bẹ̀rù títorí pé rìbá táwọn ti gbà ní ọjọ́ kìíní àná ká máa jẹ́ kó come back they cannot talk wọ́n ti jẹ dòdò àti sòdodo wọn it will be very difficult bí brother wa Àmọ̀tẹ́kùn ṣe sọ alátúnṣe ló mú àtúnṣe ààrẹ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé àwọn ò fẹ́ ràn wá lọ́wọ́ á ràn wá lọ́wọ́ I listened to Tinubu's statement nígbà tó ń pe Buhari o Tinubu o ebi ń pa wá o kìnnì kan ń pa wá o ó sọ fún wọn pé ẹ lọ sí local government yín ẹ lọ sọ́dọ̀ governors yín I've sorted them out kò sí èèyàn kankan tó dìde nínú wọn kò sí èèyàn kankan all what we know ní Yorùbá land is party wọ́n á ṣe party ọmọ 6 months old wọ́n á ṣe party ọmọ 2 years old 1 year old gbogbo nonsense yẹn so wọ́n ní aṣọ fún ni kó tó dá ní àgbàjàkadì ni ló tóbi ṣe bí òwe these people they will not stop bàbá wa oyè fúlẹ̀ sọ ó sọ fún wa they will not stop they have their strategy tó ń lò pé
They are satanic agents. Láì kò jẹ́ nǹkan kan fún wọn. So wọ́n ti tún máa lọ plan irú Àmọ̀tẹ́kùn Sharia tá à ń sọ yìí. Wọ́n ti tún plan another one. I'm coming, darling. Wọ́n ti tún wọ́n máa lọ plan wọ́n á lọ tún lọ strategize padà wá. So ẹ má jẹ́ ká dúró tí òkè bá sọ pé òun ò lè lọ bá Muhammed máa lọ bá òkè. Àwọn títí wá yẹn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n la máa ó ní báwo ló ṣe máa ń pòrò pé gbogbogbò àgbà kan náà máa dá ifá àdìtì tó bá sọ pé tí àwọn kórópò London tó bá ní etí àwọn di ìṣàkẹ́ṣe wọn létí lọ àwọn á sọ fún wọn pé àá bá wọn fi artificial àìtí sílẹ̀ tó máa fi gbọ́ because not even for them it's for all these little children because by the time táwọn Fulani tó máa fi dín pẹ̀lú wa they don't care they don't know if you are a baby they don't know if you are pregnant. They don't know if you are disabled. They are satanic. They were sent from hell. Àwọn ọ̀gá wọn tó jẹ́ olówó wọn, wọ́n ti rá wọn níyè. Kò ṣe pé wọ́n ń ṣe lásán pé bóyá ń fún wọn ní nǹkan kan ni. They were doing it spiritually tó jẹ́ pé àwọn ọmọ yẹn ò gbọ́ nǹkan kan mọ́. Imagine, mo wà ní street kan. Bàbá kan rán ọmọ ẹ̀ lọ sí òyìnbó lọ ń kàwé. Ó wá sọ fún mi níbi tá a ti ń ṣèpàdé Muslim kan wípé Boko Haram pé Western education ṣe fraud. Èmi àádìde sókè máa ní sáà kí ló dé táwọn ọmọ tí ń ṣe ń kàwé. Ẹ̀tọ́ ti rá gbogbo wọn níyè. Bàbá ti di sunny Friday pé wọ́n máa ń jókòó sáàárín wọn. Wọ́n máa bá wọn jẹ àti lè tó da tọ́lẹ́nu àti nọ́ọ̀sẹ̀sì gbogbo wọn. Àwọn politician yẹn máa bá wọn jẹ sọ àwọn wá bìlì pé wọ́n lọ́ọ̀bù àwọn. Ikọ̀ òde níyè ni wọ́n kó sọ pé sáà. Àwọn ọmọ yìí ń kọ́. It's like àwọn tó ń ṣe hooliganism ní ọ̀dọ̀ wa. Tó máa ní kọ́ lọ pààyàn. Tó máa ní kọ́ lọ ṣe kinní kan. Mo máa ń tọ́ bí mo bá wà ní position ẹ̀yìn àwọn ìgò bẹ̀tọ̀ ọmọ yín náà àjọjọ máa lọ. Tí ọmọ yín ò bá ti lọ ẹ gbàgbé ẹ̀mí nítẹ̀lé. So Pọ́ọ̀lù Apostle Paul sọ pé choose this day who you will serve. Ó dẹ̀ sọ pé if for me and my family, I will serve God. So àwọn èèyàn wọ́n ti choose part wọn. Àwọn tá à ń kígbe like we are rightfully said pé ọmọ wa ò síbẹ̀. Àwọn tó ọmọ wọn tẹ̀ wá bẹ̀ they have money to send to them to eat to do whatever they want to live like they are in abroad. We are just telling them pé ẹ̀yin náà ẹ jí ẹ má sùn. Ẹ̀tọ́ máa padà wá wọ́n lè sọ pé àwọn náà fẹ́ dókun wọ́n ti rí sí pé àwa kọ́ la fẹ́ dókun lẹ̀ láti just cry ibi ń pa wá. So èmi ò rí nǹkan kan tó gùdù nínú Àmọ̀tẹ́kùn tí nígbà tí 10% tó jẹ́ pé only 10% ló ń ṣe nǹkan tó dáa nínú 100%. Then kí ni mo fẹ́ conclude wípé kò sí nǹkan kan tó dáa tó lè come from Israel wọn or Jerusalem I'm sorry. Ẹ ṣeun. Ẹ ṣé, thank you very much. Ẹ ṣé gan. Lórí ọ̀rọ̀ àwọn government sister Barrister Akínṣọlá ẹ jọ̀ọ́ inú ẹ̀ bá wa dá sí nǹkan tó ti sọ nípa ọ̀rọ̀ ìjọba Àmọ̀tẹ́kùn àìṣedéédéé wọn your opinion about what has been said so far. Omi ìtara yín o. Ẹ ṣé Barrister ẹ káàárọ̀ ẹ kú atótónu everybody. Nǹkan tẹ́ ẹ béèrè I think Àmọ̀tẹ́kùn he actually summarized it beautifully. Darling, you okay? I'm in the meet, so that's fine. Because nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa actually èmi rò pé tá bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí a kọ́kọ́ máa define herder àti farmer and then ká tó máa sọ̀rọ̀ clashes and all that because it's like we are going into the meat and the potatoes first but ó wà okay. Àwọn government bí wọ́n ṣe establish we know pé ìjọba tó máa ń sọ̀rọ̀ ìjọba they are not our leaders they are supposed to be our servants actually. Àwọn tá à ń ránṣẹ́ ni nítorí pé wọ́n sọ pé democracy belong to
the people, àbí power belong to the people. Àwọn èèyàn they donate power wa fún ìjọba. Ìpè okay mi ò lè ṣe o ṣùgbọ́n àwa 10-11 a fún yín, ẹ̀yin ni kẹ́ represent wa, ẹ̀yin ni kẹ́ ṣe ìlú yìí kó lè ṣe déédéé. So àwa la jẹ́ kó hùn wọ́n sí, àwa la fi àyè gbà wọ́n tí wọ́n fi ń ṣe wá bí wọ́n ṣe ń ṣe wá yìí. Now, having said that, because ìjọba táwa fún ní ìbò wa nǹkankan, believe it or not, rightly or wrongly, wọ́n ṣáà ti wà lórí àpèrè, wọ́n ti represent wa, wọ́n jí lọ́wọ́ wa ni o, a fún wọn ni tán fi débẹ̀ ni o. It's history. But nǹkan tá a ṣe láti lè jẹ́ kán continue kíní yẹn àbí kán má continue òun ni ó jẹ́ responsibilities wa táwa ti ń fail níbẹ̀. Now, kí la ṣe fún wọn ní ìbò wa, kí la ṣe gbé wọn síbẹ̀, or kí la ṣe jẹ́ kán jí ìbò láti jókòó síbẹ̀? Government has specific functions. Functions ni pé to see pé kí aráàlú kán wà safe, kán wà secured, kí wọ́n fún wa ní enabling environment, which is like safety, security, and then enabling environment wípé kí ọrọ̀ ajé ìlú kó dáa. Tí ọrọ̀ ajé ìlú bá dáa, àwọn ọmọ tó fẹ́ kàwé kán ríwèé kà, kán fún wọn ní àyè, kán fi àyè gba ẹni tó fẹ́ kàwé àti ẹni tó fẹ́ kọ́ṣẹ́, ẹni tí ò kọ́ṣẹ́ tó fẹ́ tajà. Gbogbo enabling environment tí mo mean nìyẹn pé so that wọ́n á fún wa ní opportunities láti wà empowered. And then nígbà tó dẹ̀ wá ṣe yẹn, òun ni gbogbo ìlú fi ń dàrú. Now, going back to ọ̀rọ̀ government, Mọ́mí Pópóọlá wọ́n sọ àwọn kinní yẹn dáadáa nípa reason tí wọ́n ṣe tàmọ̀tẹ́kùn and all that. Of course, àmọ̀tẹ́kùn ṣì wà, but a mọ nǹkan tí wọ́n fi ń ṣe, kò ń ṣe bó ṣe yẹ kán ṣe nìyẹn. Ṣùgbọ́n èmi feel pé ó yẹ ká dìde, ká call them to account as individual. Kì í ṣe pé ká ṣe jàgídíjàgan, kì í ṣe pé ká dàlúrú, but tí àwa tá à ń dìbò fún wọn àbí tá à ń sọ pé kán ṣe ẹ̀tọ́ fún wa, tí a bá yíjú sí wọn, táwa náà yíjú sí wọn tí wọ́n mọ̀ wípé it's not business as usual, tí kì í ṣe wípé níbi táwọn kan ti ń gbé sókè làwọn kan ń gbé sílẹ̀, because ibi tẹ́ bá ti rí àwọn kan tó bá ti ní òkè àfún yín níbò wa mọ́ kinní kan, lẹ́tí máa rí àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n máa ta ọjọ́ ọ̀la wọn fún pléètì àsáró kan tó máa jẹ immediately, tó tún wá jẹ́ pé ìyà yẹn tún máa jẹ wọ́n consistently ni. So ọ̀rọ̀ ìjọba tèmi rò ní wípé power wa à ń láti gbà kúrò lọ́wọ́ ìjọba, unless bóyá mi ò dáhùn question yín. So tí mo ṣe rí constitutionally, ìjọba ní duties and responsibilities sí aráàlú. Tí wọn ò dẹ̀ ti ṣe tán wà shortcoming níbẹ̀ yẹn, we have to call them to account. Àìsínbẹ̀ láì bá wọn dá sí ọ̀rọ̀ other farmer clashes, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. It is politically correct láti sọ bẹ́ẹ̀ wípé farmer herders clash, àgbẹ̀ àti darandaran wọ́n ń jà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé agbésùnmọ̀mí tó ń jí irè oko àwọn èèyàn jẹ, tí wọ́n ń rèpù àwọn èèyàn, tí wọ́n ń fipá báyàn sùn, tí wọ́n ń kó kíní màálù wọn jẹ irè oko àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti lọ gba owó ní báǹkì, tán lọ yáwó, tán fi ń ṣòwò, tán fi ń owó wọn ní láti lè jẹ́ pé wọ́n ń ṣe àgbẹ̀, wọ́n fi ra nǹkan láti lè gbin nǹkan, kí irè oko yẹn dẹ̀ dé, kí wọ́n lè lọ tà á, kí wọ́n rí owó wọn kó capital wọn àti èrè tó máa tún fi ṣe nǹkan míì. Cash crops and food crops ni farmers ń ṣe, but nígbà téèyàn kan bá wọ orí ilẹ̀ ẹni tí ò gbìn, tó gbìn nǹkan síbẹ̀, tí ìwọ ò gbìn, ò ràn lọ́wọ́ fún anything, ó kàn dé, ó bọ́ sórí ilẹ̀
tìbọn tàdátàké ẹ bẹ̀rẹ̀ sí ní ṣá wọn, ẹ jẹ́ kí àwọn màálù yín kàn jẹ irè oko ẹni ẹlẹ́ni, ẹ fún wọn lówó, wọ́n pòfo, wọ́n pàdánù, ẹlòmíì á pàdánù ẹ̀mí ẹ̀, ẹlòmíì á pàdánù part of their body, wọ́n tún pàdánù gbèsè tí wọ́n lọ yá, ẹlòmíì wọ́n á tún mú ọmọ àti àwọn òbí ìyá àgbàlagbà wọ́n tún bá wọn sùn. hádà wo nìyẹn? Nígbà tẹ́mi ń gbọ́njú mo mọ̀ wípé àwọn darandaran gbóngbóná máa ń mú láti fi sọ pé ẹ bọ́ sí báyìí màálù nǹkan. Ẹni tó gbé AK-47 tó bọ́ sórí ilẹ̀ onílẹ̀ tó commit oríṣiríṣi atrocities, trespass to land and trespass to chattel, because chattel ní irè oko ẹni ẹlẹ́ni, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀ẹ́dẹ̀ fún wọn ní owó lórí ẹ̀. Téèyàn bá tiẹ̀ máa jẹ́ hádà tó bá fẹ́ wọnú oko èèyàn, ó máa kọ́kọ́ sálámọ̀ báwọn onímàlẹ́ ṣe máa ń sọ, ẹ kọ́kọ́ gba àṣẹ permission láti lè wọlé. Ṣé kí n wọ bí yìí? Ṣé kí n jẹ nǹkan? Káwọn ẹni tí mo mú wá kàn jẹ nǹkan báyìí, iye báyìí la máa fún yín. Kò síbẹ̀, ìjọba ò dẹ̀ tún ṣe nǹkan tó yẹ kán ṣe. So ìjọba fail wa at every front and level. Tẹ́ bá tún wá lọ fẹjọ́ sùn, ẹ̀yin tẹ́ lọ fẹjọ́ sùn níjọba tún máa fi sẹ́yìn kínní. À ń sọ pé lágbájá ló wà lórí àpèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyìí ẹni tá a mojú ẹ̀ ló wà bẹ́ẹ̀ sí, kí náà ń ṣe? So the southern state government wọ́n tì wá lójú, wọn ṣe dáadáa fún wa. Ẹ ṣé. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá wa Dr. Efule. Mo fẹ́ kó àwọn tó wà ní leadership position nílẹ̀ Yorùbá. Ìgbà tí tá a bẹ̀rẹ̀ ètò yìí lẹ́yìn, a fi àwọn akọni ilẹ̀ Yorùbá a fi wọ́n hàn wá, a lè rí irú aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn, and ní olójú ààfin, anybody tó bá ti mọ awọ Àmọ̀tẹ́kùn ó ní symbol nǹkan tó jẹ́. Kò sí ilé oyè àbí ààfin ilẹ̀ Yorùbá tí ò sí awọ Àmọ̀tẹ́kùn níbẹ̀. It's a symbol for the Yoruba people. In recent times, because ibi tí mo fi pé a ti wà hypocritical nìyí, mo fẹ́ kẹ́lẹ́ address ẹ̀. Ibi tí a ti ní a gbọ́dọ̀ bára wa sọ̀rọ̀ nìyẹn. I made reference to Mama Tony Ọ̀ṣun, àwọn bọ́lé àwọn. Dr. Efule, to my knowledge, ó lójú Yorùbá leader tí mo mọ̀, tí mo ti pàdé tí ò ṣe ìṣẹ̀ṣe. Ó lè lọ church o, ó lè lọ mosque o. Mi ò tí ì pàdé Yorùbá leader kan tó oppose ìṣẹ̀ṣe. Even though the quest for the Yoruba nation is not about ìṣẹ̀ṣe. Because àwọn kan tó mọ̀, wọ́n á ní ọ̀run mi kìíní kan náà máa bọ́ tán bá débẹ̀. No, freedom of religion is something that we do. Everybody ló ń ṣe ìṣẹ̀ṣe nílé ẹ̀. Yorùbá ní kí ni ìṣẹ̀ṣe, òbí ẹni, bàbá ẹni, wọ́n sọ àwọn nǹkan yẹn. Then we have seen the demonstration of power amongst our leaders. General Togun, who was trained in conventional military training. Many of us would have seen the videos. Ó ní òun ká wọn mọ́nú gbó, òun kàn sọ̀rọ̀ pé ẹ kó nǹkan tó wà lọ́wọ́ yín sílẹ̀. Wọ́n ṣe yẹn. Sunday Igboho, both Yoruba Christians and Muslims náà rí as hero, rightly so. But kò gbé Quran wọlé níjọ́ tó lọ bá wọn nínú igbó. Kò gbé Bíbélì wọlé o, Sunday lórúkọ ẹ̀ o. The discovery of Sunday Igboho, for people who don't know, took place at a petrol station. Wọ́n yìnbọn fún kò rán. Sáyẹ̀nsì Yorùbá nìyẹn o. Àwọn tó ń bú olóògùn wọ́n jí lọ́bẹ̀ lálẹ́ bíi Nicodemus. Wọ́n lọ ń gbà. So kí ni problem tá a ní tí ọba mẹ́ta rìn lórí títì ilẹ̀ Yorùbá? Tí kan escape, tó ń yìnbọn fún kan tí ò mú níbẹ̀. Àwọn Yorùbá ní tó ṣe bí èrò fẹ́yìn ẹ̀gbà tí a wà nídòkó, wọ́n ní ìran àjànàkú kí ìyá rárá, ọmọ tí erin bá bí, òun náà ló máa jẹ.
bàbá wa sọ wọ́n ní ó bàyá ọmọ tá a bí lọ́jẹ̀ tí ò máa wó ṣe. What is wrong with this farmer sef? Wọ́n ní ẹ bá fẹ́ jẹun gbọ́ngbọ́n àtìlẹ̀kùn gbọ́ngbọ́n. Why must ìran Àgbẹ̀kọ̀yà tí ọlọ́pàá ò lè bọ́ṣọ tí wọ́n ń jáde síta wọ́n tún ti jẹ oko wa o? Ta ló ń ṣe nǹkan lòkú òru? Wọ́n ní àìrìnjìnnà láàárọ̀ bùkẹ́ ọ̀kẹ́rẹ́ bàbá. Nǹkan Yorùbá sì wà níbi tó wà. Mo fẹ́ kẹ́ àdírẹ́sì issue yẹn because wọ́n ní tá a bá bá kíní wí ká bá oníwábí ká bẹ́lẹ́yìn wí á níbi tó ní nǹkan fi nǹkan ẹ̀ sí kò dáa. Mo ní oore ọ̀fẹ́ láti pàdé ẹnìkan ní 2021. Opó ni. Wọ́n wò pé bóyá obìnrin lásán ni. Bọ́n ṣe sọ fún mi nìyẹn, wọ́n ní wọ́n kàn rò pé obìnrin lásán ni mí, wọ́n fojú wò mí, ẹni tọkọ ẹ ti kú. Yorùbá ní àjẹ́ tó bá fẹ́ pààyàn rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. One couple of their nǹkan tó ń sìn tó lọ síbi tó yẹ kó lọ, wọ́n jọ ń wojú ara wọn ni. Agbára nu afẹ́fẹ́ agbára Yorùbá nìyẹn. Bàbá mo fẹ́ kẹ́ àdírẹ́sì issue yìí kí àwọn fámà wa tí wọ́n invest 500,000 tí wọ́n fún ní compensation 20,000 tó dẹ̀ ń pariwo kiri. Ṣé wọn lè dá ìjà yẹn jà ni? Kí ló dé tí ọmọ àjànàkú wọn tó ya ìràrá? Issue yẹn mo fẹ́ kẹ́ bá wa address. Thank you. Ẹ ṣé olóòtú. Very, very, very interesting conversation, question rather. Tó yẹ pé tí èèyàn bá máa answer ẹ̀ dáadáa, èèyàn gbọ́dọ̀ go into different levels of understanding. To answer your immediate question, kí ni ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àgbẹ̀ wa? Kí ni dẹ̀ ṣẹlẹ̀ sí àwọn political leaders wa tó ń lè harness agbára àwọn bàbá wa? Ṣé mo Madam púpọ̀ láti answer question yẹn lẹ́ẹ̀kan. Ìgbà tó ní pé ìjayà òjò mi ò rò pé wọ́n pè bẹ́ẹ̀ ọbẹ̀ tí wọ́n allude sí rìbá bribery owó tí Fúlàní ti gbé fún wọn là ń rí result ẹ̀ yẹ. Nǹkan tó ṣe àwọn leaders wa nìyẹn. They are all scared stiff of the Fulani. All of them. Láti títí kan ọ̀dọ̀ àwọn tó gbé Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àmọ̀tẹ́kùn was defanged pẹ̀lú owó tó gbé fún wọn tí Fúlàní gbé fún wọn. And that pẹ̀lú owó tí Fúlàní gbé fún wọn ni náà fi defang ẹjọ́ má bínú just two. So owó tó ń gbé fún wọn rìbá tó ń gbé fún wọn náà fi defang Àmọ̀tẹ́kùn. And going back to your question, what's wrong with our leaders? Tí Fulani máa lè fi defang wọn. Fulani náà along the way from Futajalon tí wọ́n fi dé ọ̀dọ̀ wa, àwọn náà ti gba agbára. So look, Fulani will first of all attempt to dominate anywhere tó wà using divide and rule, divide and conquer. Infliction of conflict nínú society yẹn iṣẹ́ wọn nìyẹn. You know, one maintain tenacious separateness. One, it mix pẹ̀lú àwọn tó wá bá ń bẹ̀. And they have this perpetual, devilish, satanic urge to attack others. See, tá a bá understand gbogbo yẹn, a máa ní pé kí ni ṣe àwọn leaders wa, kí ni ṣe àwọn farmers wa. This urge this tendency, propensity towards domination of others, that's the Fulani hallmark. Báwo ni 8 million ní Nigeria máa ti rule 200 million? You tell me. There are less than 8 million Fulanis in Nigeria. Less than 24 million Fulani from Futajalon, títí dé Chad, títí dé Central African Republic. 24 million.
8 million of them, 1/3 of them are in Nigeria. Okay, only 8 million of them, less than 8 million actually, by some county, only 7 million. Ní gbogbo tó wà Nigeria. Kí ni dé? So, lára nǹkan tó ń ṣe, bribery, riba being an essential part of it, ló jẹ́ káwọn politicians wa tó ń lose their balls. Tó jẹ́ káwọn farmers wa kẹ́rù máa bà wọ́n, kí ni ìjọba máa ṣe? Kí ni ìjọba máa ṣe ló ń bá gbogbo àwọn farmers nǹkan tó ṣe wọ́n nìyẹn. Kí ni wọ́n máa ṣe fún wa? Ṣé tí ọmọdé bá ṣubú àwọ̀ wájú, tí àgbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn, gbogbo náà mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Buhari wà ń bẹ̀, tó ń pa èèyàn, tó ṣe tíbí, tó ṣe tọ̀hún, tí tó mú wọn wà police station, tí kọ́ máa dé láti Abuja, release them. Wọ́n rí gbogbo yẹn, agbára ìjọba làwọn èèyàn wa ń wò. Ìyẹn náà ṣì ń carry up till now. So we need to desensitize them. You are not dealing with normal human beings. You are not dealing with ọmọlúwàbís. Ọmọlúwàbí ni Yorùbá. Ọmọlúwàbí ni Yorùbá. The ideal Yoruba man and woman is an ọmọlúwàbí person. Ọmọlúwàbí people. Anyway, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó fi dàbí ẹni pé gbogbo nǹkan tá a mọ̀ ọ́ ṣe tẹ́lẹ̀, àwa mọ̀ ọ́ ṣe mọ́ ń sìn. Ògbógungbòrò gbé ogun láti Èkìtì àti Ìjẹ̀ṣà against Ìbàdàn. Stalemate wà, bàmọ̀ pológun ni. Wọ́n pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn èèyàn wa, we have been taught láti 1893 on pé gbogbo ogun wa òṣìṣẹ́ kò dá mọ́. Ó wà devilish, ó wà satanic. In fact, wọ́n tún pe èṣù ní Satan. So jẹ́ pé ó lè ṣe nǹkan kó má gbé síwájú èṣù. Wọ́n ti misidentify èṣù as the Satan. So àwọn èèyàn ò fẹ́ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Wọ́n ń ṣe lábẹ́lábẹ́ ni. Until we get to understand that there is an intentional effort to destabilize us by using misinformation. Irọ́ náà fi destabilize wa. Fulani came in, àwọn náà lo irú ọ̀rọ̀ yẹn. Àwọn á tún gbé bribery and corruption wọ́n ti wọ́n á bribe gbogbo governors. All those governors have been bribed. Nǹkan tó fi the fáǹkì Àmọ̀tẹ́kùn nìyẹn. That's what it is. But nǹkan tá a gbọ́dọ̀ ṣe, mo rò pé earlier olóòtú ní pé solution. The solution is to let our people know who these Fulani are. More Fulani nílẹ̀ Yorùbá. See, we have a short memory tó bá kọ history. Ọ̀dẹ́rìn lost victory in 1840 àti gbàgbé ẹ̀. Bí àwọn tó kàn wà interested ọmọ. Gbogbo our giants, our greater than human leaders, wọ́n ti gbàgbé wọn. Bíbélì tàṣẹ́rẹ́ tí ò ní use, sorry o, I'm not meaning to offend anybody's religious sensitivity o. Bíbélì tàṣẹ́rẹ́, Quran tàṣẹ́rẹ́, ìṣẹ̀ṣe tàṣẹ́rẹ́, because àwọn oníṣẹ̀ṣe tàṣẹ́rẹ́ náà wà. No máa kọ̀ gbé káàkiri tí wọ́n máa ń ṣe kíní, excessive dependency on religion ló pa wá. Wọ́n dẹ̀ encourage ẹ̀. Àmọ́ billions of dollars sí American Pentecostal, millions of dollars sí Pentecostal kíní through the CIA lọ́dọ̀ wa níbi tó gbé fún àwọn Adébóyè and co kan lọ establish churches kọ́kọ́ máa lọ́ọ̀lù wa to sleep. We know that. And Fulani, on the other hand, we have this rascal ní Ìwó tó lọ gbowó ní Saudi Arabia. Evidence here wà, Saudi Arabia gbowó fún ní òun emir of Ìwó, using religion to defraud our people. And on top of that, I should start that subject. You have to end it. Àwọn olè oníṣẹ̀ṣe náà pọ̀. Àwọn babaláwo tó ń gbọ́ fáwọn pọ̀.
Leave religion alone. Let's face what it is that we need to do for our people. So, agbẹ́dọ̀ mọ who the Fulanis are o. Agbẹ́dọ̀ pé divide and rule ní tiwọn conflict. Ṣé gbogbo ayé ń sọ conflict resolution? Tiwọn ní conflict instigation. Iṣẹ́ Fulani gbogbo nìyẹn. Keeping themselves separate from people. Iṣẹ́ tiwọn nìyẹn. Inú gá àwọn náà máa lọ ra dúró sí tọ́ọ̀nì mix pẹ̀lú àwọn èèyàn while they're planning to devastate the people. And this perpetual, pernicious urge to attack and kill people ó wà nínú wọn. Títí kan Fúlàní Muhammadu Buhari o, títí kan Àtíkù o. Don't ever be fooled ní pé torí pé lè ti rí owó jí, ó ti jí millions and billions fún Ọbásanjọ́, ó ti ń gbékun ẹ̀ ńlá káàkiri pé nítorí náà èèyàn ni ẹranko gbà ní gbogbo wọn. These are animals in human form. Until we realize that, we will always have ourselves to blame. We have to realize who these people are. I'm not asking people to go and attack them, but you must defend yourself. Anyone gay or queer, you go after them. Tó bá lè go after those who destroy your family, whichever way you can. You are a bastard. Thank you, Lutu. Thank you very much. Ẹ ṣé. Mo fẹ́ kí màmá wa kán bá wa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Àwọn bàbá wa oníṣẹ̀ṣe ni wọ́n, ó dẹ̀ ṣiṣẹ́ fún wọn. Tá a bá ń gbàdúrà máa ní alára ṣe tiẹ̀ ó pé, ọ̀ràngún ṣe tiẹ̀ ó yè, òbùkún ṣe tiẹ̀ ó yè pèrègede. Ṣé gbogbo kíní ẹ̀ṣọ́ ti kúrò lẹ̀ Yorùbá ni? Mo béèrè nǹkan kan, àmì mo mọ̀ tí bàbá wa náà dẹ̀ náà sí wípé gbogbo àwọn bàbá wa nínú Yorùbá nation struggle oníṣẹ̀ṣe ni 99.9% of them. And let us apologize if we haven't told our people previously. Myself included, I became oníṣẹ̀ṣe a couple of years ago. À ń já ewé, à ń ṣe ògùn, à ń lo gbólóhùn. It's complementary, it's not contradictory to Yoruba belief. Ọlọ́run ló fún wa. The Bible said he gave them herbs and vegetables for the use of the people. Gbólóhùn, kò sí nǹkan tó ní what they call it the power of nomos. Kò sí nǹkan tó ní ká má sọ bẹ́ẹ̀, nǹkan tó ń pè ní má yẹun nìyẹn. Ọlọ́run fún wa oníbàṣẹ ṣayé tó màmá kí ló dé? Kí ló ṣe àwọn ọmọ àgbẹ̀, àwọn ọmọ giant tó ń ṣe bíi dwarf? Wọ́n ti kó ròde o, wọ́n ti ṣe kinní kan, ṣé àwọn ọmọ nǹkan tó ń pè lókù òru wọn ni? Ẹ jọ̀ọ́ bá wa address kinní. Torí mo mọ̀ pé some of them will hear this program and some people will take this to them pé ẹ wá kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹni tó bá máa wọlé èèyàn náà àti ẹ̀ dry náà kẹ́yìn náà kọ́ ilé ló dẹ̀ easy fún yín báyẹn. Ó bàyá ọmọ tán bí lọ́jẹ̀ tí ò máa wo ṣe. Bọ́n ṣe jẹ́ ká gbọ́ nìyẹn. Kí ló ṣe àwọn ọmọ Àgbẹ̀kọ̀yà tí wọ́n dẹ̀ sunkún káàkiri sí? Wọ́n ti gba oko àwọn, wọ́n ti ṣe kinní kan. Ẹ jọ̀ọ́ please, your insight into that, your word for them. Ẹ ṣé gan ni Barrister. Kí n tó attempt láti dáhùn, màá fẹ́ sọ nǹkan kan tèmi máa ń sọ all the time. Sherry, we have by nature, by God's design, freedom of choice. Freedom of choice. And that extends, see, freedom of religion, freedom of worship, freedom of belief. Ibi tí èmi ti feel pé à ń ṣe mistake ni pé àwọn èèyàn kan fẹ́ tọwọ́ bọ nǹkan tó mọ̀ pé látayébáyé báyìí ni wọ́n ṣe ń ṣe. Tí o ò bá fẹ́ ṣe bó ṣe ń ṣe, máa lọ síbẹ̀. That's your choice. But once you have made the step láti ṣerú nǹkan tí wọ́n ń ṣe yẹn, láti wọ ibi tí ó yẹ kó wọ̀ yẹn tó ń ṣe, òun láti bá wọn ṣe kó ba lè rí bó ṣe rí. Kí ni mò ń try láti sọ? Ẹ sọ̀rọ̀ nípa àwọn Àgbẹ̀kọ̀yà
bóyá traditionally because I'm not a historian, traditionally bóyá àwọn Àgbẹ̀kọ̀yà náà máa ń ṣe ọ̀rọ̀ oko. So màá expect pé tí èèyàn bá lọ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó pẹ̀lú nǹkan tó láti gbé yẹ̀wò ìṣe òun lè ṣe. It's about your knowledge, your skills, and being able to use your knowledge or skills. Bí ẹni pé nísìn, as a policy maker, wọ́n ní pé these are the skills that we need for this job. And I don't have it. Mo dẹ̀ fẹ́ ṣe. I'm going to make a mess of it. The same thing lèmi apply sí àwọn tí wọ́n ń ṣe àgbẹ̀ yìí. Pé kí ni àwọn tools tẹ́ ń lò as àgbẹ̀ from tradition. Okay, there are, because of industrial revolution, maybe things have changed a bit, but still the fundamentals are still there. So tó bá jẹ́ pé nǹkan ṣẹ̀ṣẹ̀ ni wọ́n fi ń ṣe nílẹ̀ Yorùbá láti gbà yẹn, tẹ́mi bá fẹ́ jẹ́ àgbẹ̀, mo láti kí ọwọ́ mi bọ̀ ni. Because those are the skills that is needed and the tools that's needed to make this successful. Kí ló dé tí àwọn èèyàn wa ò ń ṣe mọ́ gẹ́gẹ́ bẹ́ ṣe béèrè? Ó lè jẹ́ pé nítorí ẹ̀sìn. Because àwọn ẹlòmíì wọ́n ti di Kristẹni, àwọn ẹlòmíì wọ́n ti di Mùsùlùmí, and àwọn ẹlòmíì wọn ò fẹ́ gbé gbogbo ẹ̀ mọ́ra. So á di pé ó wà difficult fún wọn láti ṣe nǹkan ìṣẹ̀ṣe láti protect ara wọn. Ṣùgbọ́n ká tẹ̀ jẹ́ pé wọn ò tiẹ̀ ṣe yẹn, there are other ways to protect yourself. Tẹ́ bá wo àwọn àgbẹ̀ míì gbà míì ní oko, because tẹ́ bá ń lọ sí Ìjẹ̀bú Òde for example, tẹ́ bá wo àwọn oko yẹn, ẹ kàn rí i pé ó dàbí ẹni pé ńgbà tí a ṣì wà ní maybe in the 60s when things were not so tense, kò sí ààbò, kò sí nǹkan kan. As in like physical ààbò, not ìṣẹ̀ṣe necessarily, but physical ààbò, guarding your. Tẹ́ bá lọ nílùú yìí tí mo wà yìí, tẹ́ bá lọ sí àwọn oko, ó ní ààlà. You can't just cross over. Nítorí pé you happen to be wandering around. You don't wander into anybody's land. Wọ́n ti ní protection títí kan ìbọn. Wọ́n ní ọta ìbọn tó jẹ́ pé tó máa rí ẹ, tó dẹ̀ accost ẹ, tó dẹ̀ sọ fún ẹ pé who are you, tó identify ara ẹ. Wàá máa bọ́ lọ́hùn ẹ̀ sọ tó bá dọ̀hùn ni. So àwọn kinní yìí wà, protection oríṣiríṣi, security nǹkan kan wà, but àwọn èèyàn wa gbogbo nǹkan láti abdicate fún ìjọba pé ìjọba iṣẹ́ ẹni ó yẹ kó ṣe, ó yẹ kó protect. So ìnílé mi nísìn máa sọ pé ìjọba ni kó wá protect mi, ó lè protect ìta mi, but ṣó máa protect inú ilé mi. So you have to then have an alarm in your house and whatever it is that is, is approved by government to protect yourselves. Your windows and doors must be locked. You don't leave your doors open and all of that. So kò ń ṣọ̀rọ̀ ìṣẹ̀ṣe nìkan láti yapa kúrò ńbẹ̀. People have so lax that priorities they've got it wrong. Tomari tọrọ kọ́bọ̀, wọ́n prefer kí wọ́n lọ, and Sister Yemisi sọ lẹ́ẹ̀kan, wọ́n prefer láti lọ ná nínàkúnà bí ọmọ oníkùnàkùnà and not look at their own well-being and security and protection. You don't wait on government to do everything for you. Yes, government níṣẹ́ wọn láti ṣe, but àwọn èèyàn wa náà, they must stand up and do things for themselves. Step up. You don't step up, you're gone. Nílùú yìí sìn tó bá wọ ìkòsíbi tó lọ, wọ́n máa sọ fún ẹ pé look around you, be self-aware. You just don't go kàn lè rìn títì anyhow, gbé báàgì anyhow. Ìlú tó jẹ́ pé ó lajú nìyẹn, tó jẹ́ pé òfin wà tí òfin múlẹ̀, ká máa sọ bí tí ò sí òfin tó múlẹ̀, tó jẹ́ pé because àti ìsọ̀rọ̀ àwọn gómìnà là ń sọ sìn, sọ̀rọ̀ àwọn judiciary, sọ̀rọ̀ ọlọ́pàá. Kí ni responsibility àwọn to the nation, to the people? What is their responsibility? Àwọn mélòó nínú àwọn òṣùmọ̀mí yẹn ni wọ́n ti gbé lọ sí ẹ̀wọ̀n fún irú iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ tó ń ṣe fáwọn èèyàn wa?
mélòó nínú wọn á láti sọ gbogbo ẹ̀ ti dájú rú. Ó wá kù sí ọwọ́ ọmọ ìlú láti dìde kí wọ́n yéé sùn mọ́, kí wọ́n yéé rò pé àìjọba àwọn dúró de ìjọba. Kò sí ìjọba níbi kankan, ìwọ níjọba ara ẹ̀. Nígbà ó jẹ́ pé ìwọ ló máa ra jẹnẹrétọ̀, ṣé ìjọba kọ́ ni ẹ́ ni? Omi ó máa rà, ṣé ìjọba kọ́ ni ẹ́ ni? So ó wá di ọ̀rọ̀ security, ẹ̀ tún wá gbé fún foreign ìjọba. Ìwọ ò ṣe take ìjọba ara ẹ̀, tó bá lè take ìjọba ara ẹ̀ fún everything else. So kò ń ṣọ̀rọ̀ ìṣẹ̀ṣe nìkan. Mo sọ ní last week pé ọmọ Ọ̀ṣun ni mí, Ọ̀ṣunkọ̀yà lórúkọ tàwa. Wọ́n dẹ̀ máa ń gbé orò nílé wa ni, but I chose not to go that path. Does not mean I disregard it or don't respect it. I lift my hat off to those people that are still doing it. But I've chosen my path because, like I said at the beginning, we all have a choice in life to choose our path, to choose what we want to do. But when you choose that path, do it as it should be done. Don't expect somebody else to come and do it for you. You have a responsibility yourself. If you don't, then you face the consequences. And I think nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n recognize nìyẹn. Pàápàá, things have consequences. Decisions have consequences. Life has consequences. And it's time that we stand up, educate our people, là wọ́n lóye, ṣí etí wọn. They must protect themselves. Within the law, within the ambit of the law, you must protect yourselves. So ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan. Nǹkan tẹ́ sọ, àwọn bàbá wa ní àìgbọ́ fá òun là ń wòkè. Ifá kan ò sí ní para. Ẹ jọ̀ọ́ ẹ bá wa àwọn tó ń wá help wa o. The help hasn't come. Nobody is answering them. I'm not going to go from UK to go and defend somebody in Irua. You are not going to leave America or Australia to go defend them. Defend yourself. Do your due diligence, Sister Tinu. What do you think about this? You are right on the money, sir. And Mommy Popola, you've done it again. Lè ṣe kẹ́ má jíwèé mi wò. Every time, Shani. Kí ló dé? It is well. You did beautifully, man. Ẹ ṣé. So, it's very uncanny pé kéèyàn jókòó síbì kan kó wá sọ wípé kémi tí mo wà like millions of miles away kí wọ́n á ran àwọn lọ́wọ́. And nígbà ẹ má gbàgbé pé nígbà tí gbogbo kinní ìbẹ̀rẹ̀ nǹkan tá a ní láti ń yá wọn. Wọ́n ní pé èèyàn ò lè fúnyàn ní nǹkan tí ò bá ní. You can't give what you don't have. So everything, intellect, strategy, suggestions, ideas, gbogbo nǹkan la fún wọn to the point pé even ṣebí màmá wa Fáṣákí àwọn náà wà lára àwọn tó ń champion ní oko etílé yẹn tó ń bẹ̀rẹ̀ to the point pé àwọn fúnra wọn wọ́n ń ṣe é, wọ́n tún fi hàn fídíò, wọ́n tún sọ fún everybody ẹ ṣe báyìí ṣe tọ̀hún. So come with farming comes all those things tí Mọ́mí Pópóọlá just mentioned, you know. O fẹ́ ṣe lọ ṣe tó bá fẹ́ ṣe choice ẹ ni báwọn ṣe sọ àwa náà à ń ṣọ̀ṣun lé wa. So ó dẹ̀ láwọn ọmọ tí Ọ̀ṣun máa ń mú nǹkan so but Ọ̀ṣun mẹ́mí anyway. So mo fẹ́ kó mú yín láti ní lọ. Kó bá mi mú yín o. Kó mú mi lágbà, it is well. I'm for Christ. Ẹ ṣe Ọ̀ṣun ṣe evangelism. I'm for Christ, but I don't forsake my heritage. So I'm Yoruba proudly. Everywhere I find myself telling people now, oh, you're from, I'm in Nigeria, but I'm Yoruba. So mo ṣe máa introduce ara mi sí nìyẹn. So and then knowing pé Yoruba ni wá, knowing pé gbogbo nǹkan tí wọ́n ti sọ. In addition to bóyá okay civilization àbí religion, you know, freedom to choose what type of religion you want to practice and all that. Bá ṣe wà tí mo sọ pé àwa kan ti jẹ́ Christian and lọ church, àwọn tó ń ṣèṣẹ̀ṣe tó ń ṣe gbogbo ẹ̀ kì í ṣe pé wọ́n bá wa lọ church, kì í ṣe pé àwa náà kì í jókòó tó máa dín ẹ̀fọ́ Ọ̀ṣun tán pẹ̀lú ẹ̀kọ́ báyìí
gbogbo a máa jókòó a máa jẹ ní kankan tó bá dẹ̀ máa fi di iléyá màmá mọ́mì mi she was a Muslim àti even some of my uncle's wives so a máa bá wọn gbààwẹ̀ á jẹ àṣínú àṣe gbogbo ẹ̀ kò sẹ́ni tó ń sọ pé torí wọ́n ń lọ síbi kan má ṣe lè báyìí no that's not what I'm saying but tabari nígbà tẹ́ ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe factor tèmi tí mo kàn lè fi kún nǹkan tí mo ní Pópóọlá sọ ni pé just as with every other thing àìṣòdodo àìṣòótọ́ dishonesty corruption àti ìwùwà ọmọlúàbí wa tó ti sọnù òun ló jẹ́ kí gbogbo pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe kó má wà efficient mọ́ or effective because ìṣẹ̀ṣe factor níwà effective or efficacy á ti sọnù because pé tó bá ṣòdodo wọ́n sọ wípé babaláwo tó bá ń parọ́ tó bá mèkè sí nǹkan ẹ̀ wípé aṣọ ẹ̀ máa ń pọ́n ni so aṣọ pípọ́n kò mí pé òun wọṣọ pípọ́n but aṣọ tó pọ́n mí pé everything tó bá ṣe ó máa fail ni just as pé bí Christianity ṣe máa ń sọ pé be truthful be ṣe kinní kan tó o bá ti ṣòótọ́ àtòdodo sí nǹkan tó o gbé dání it doesn't matter nǹkan tó ń sìn that is the gospel truth kò ní ṣeé ṣe so àwọn tí à ń ṣe àmọ̀tẹ́kùn àti fámà nǹkan ta ni ta fẹ́ fi wọ́n ṣe ààbò wọ́n tẹ̀ wọ́n ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn gan nísìnyí ṣé director ṣẹ́yìn ò mọ iye àwọn tá a ti sponsor nǹkan níbo lẹ ti rí wọn kan níbo lẹ ti rí wọn kan dìde kan ṣe kinní mọ́ nǹkan bí èèyàn mẹ́wàá tẹ́ bá gbé nǹkan fún èèyàn mẹ́wàá ẹ ti rí wọn á ti máa lọ lò fúnra wọn that's not what we suggested to have this it wasn't the objective it wasn't the plan nǹkan tí kò ń ṣe nǹkan tí ṣùgbọ́n torí wọ́n fi sí kíá yín ẹ ti embezzle lẹ̀ bójú owó ni bó ṣe item ni ẹ ti máa lò fúnra yín gbogbo àìṣòdodo yẹn ló jẹ́ kí nǹkan má ṣe déédéé mọ́ and if you look around it starts from self and it starts from family every family has them and I keep telling myself àwọn tán tá gbọ́njú mọ̀ as bàbá àti màmá uncles aunties ẹ má jalè ẹ má ṣe lé ẹ má ṣe tán everything they say don't do that's exactly what they are doing. so ẹ wá sọ wípé kí oògùn jẹ àbí kán kúnlẹ̀ kán gbàdúrà kádùrà àgbà kò lè ṣẹlẹ̀ so à ń láti tún ẹrù wa tò. By the way mo fẹ́ sọ fún wa happy month of February nígbà tá a bẹ̀rẹ̀ so I'm saying that to us kọ́lọ̀ tún fún wa ní ẹ̀mí ká lè. Brilliant, thank you very much indeed. Fantastic day, and now it's over. Thank you very much. Thank you. Ọlọ́run ṣeun o. Gbogbo àwọn tí wọ́n lè login ní last week a gbọ́ complain yẹn ní week yìí notice your presence brother Akinṣọlá Adéṣọlá Akíntúndé Adéṣọlá thank you. Ẹ wọ́n pé this gentleman has been my friend since God knows early 70s. What am I talking about? Yes, àjọlọ primary school àjọdọ̀ àgbàlá àdúgbò kan náà ni mo lè ṣe máa ń gbé orúkọ sọ́ọ̀nì mi fún first name. Can you imagine how intelligent I am? Gbogbo àni máa apologize fún kó má bínú. Welcome. I'm the cousin me nìyẹn. Thank you, ma. Thank you. Welcome, sir. Yes, ma. God bless. Yeah. Ẹ ṣe Àmọ̀tẹ́kùn ó yá ó kàn yín o kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn farmers wa because Yorùbá ní òṣàbò bá lè gbèmí ni wàá ṣe mí bó ṣe bá mi wọ́n lè ní tó bá bẹ níwájú wàá ta tó bá bẹ lẹ́yìn wàá ta tó bá kù ọ nìkan wàá dá ọ̀rọ̀ ara ẹ pa tí n bá sì fẹ́ máa dáko wọ́n ní kú tó ń pojúbọ ẹni òwe ara ló ń pa fún ni tí mo rí bí wọ́n ṣe ní Ṣakí wọ́n ṣe ní Ìṣẹ́yìn wọ́n ṣe ní gbogbo ó yẹ kí n mọ̀ pé mọ̀kànmọ̀kàn báyìí ni wọ́n ní ó bá ń gbọ́ gbégbégbé ṣé ẹ rò pé àwọn farmers wà ò ní responsibility láti ẹ̀ ti help ara wọn àbí wọ́n ṣe máa sunkún káàkiri lélẹ́yìn ni wọ́n lè ṣẹ̀hónú bọ́ wọn lè jókòó kan wá solution sọ̀rọ̀ ara wọn kí àwọn people yìí tó dé ẹlẹ́ẹ̀dáko 500,000 wọ́n bá jẹ oko yín wọ́n jẹ nǹkan 300
wọ́n wá fún yín nìkan ẹlẹ́ ti pe àwọn leader Fúlàní o nílẹ̀ Yorùbá who are not even supposed to be on your ancestral homeland wọ́n wá ní àwọn leader wọn fún yín ní 20,000 naira compensation kí lẹ rí sọ sí yẹn àwọn kan gbọ́ ilẹ̀ yìí o a ti kó mọ́tò bike fún surveillance àwọn ará Ìbàdàn Ọ̀yọ́ state Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria ẹ̀ta ẹ fi sọmọ lórúkọ. wọn kò jẹ èmi fi ọmọ tèmi. Yes. Kúra pé tí n bá jalè Yorùbá ẹ̀yin mú ọmọ ẹ fi sọmọ lórúkọ ẹ ní jèrè ọmọ náà tójú bá kojú kóun má yẹ ni. ẹ má bínú barrister. ìmùlẹ̀ tá a jọ wà lórí ẹ̀ ní bàbá. ìka tó bá ṣẹ̀. òun náà ni mo ṣe dárúkọ àwọn leaders wọn níbẹ̀. àwọn ọmọ wa torí àwọn ọmọ wa la ṣe jókòó sí àti tiwa so ẹ jẹ́ ká. Anyway, question tẹ́ bí mi. ó ní mo ṣe specific pé Peace and Unity Association if I don't do that mo ti dalẹ̀ àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora ká tún lọ kó nǹkan fún wọn níbẹ̀. tẹ́ ń bá gbọ́ orúkọ yẹn ṣe àti mọ̀ pé àwọn eléyìí ẹ má kó fún wọn o olè ni wọn o wọ́n ti gbá directorate ní báìkì méjì náà tà ní Peace and Unity Association of aṣọ níbí. It was difficult to come out and say it. But bàbá wa inú mi dùn kágbà jalè wọ́n ní dìfà pa lè sọ ó fún àwọn ní confidence gan. a lè bó mọ́ra this is our people's property. òun náà ti ń pariwo. nǹkan tó ń pè ní check and balance náà jù bẹ́ẹ̀ náà lọ àti accountability transparency so ẹni tó bá sọ pé òun ò gbowó kó wá jáde kó wá sọ wọ́n gbowó wọ́n ń nà jẹ effort tó ní effort táwọn èèyàn ń làágùn kí lẹ wá bá dá ẹ̀yin kò jẹ ẹ lọ fi ń ṣe ìsọmọlórúkọ definition eléri ibú kò jù bẹ́ẹ̀ náà lọ at the end of the day. Anyway, coming back to the question tẹ́ bí mi ṣẹ́rí gbogbo nǹkan lé ayé yìí ló wà within one system or the other bó jẹ́ cosmic o bó jẹ́ political o bó jẹ́ social o everything ló wà within system kan and everything has to be balanced. Problem tá a ní nísìn nígbà tó ń sọ fún wa táwọn Fúlàní sọ fún wa pé we've been caged àmọ́ extension àmọ́ how serious sí kìíní ẹ jẹ́ whether by active attack or by surreptitious attack in such a way tó jẹ́ pé wọ́n lè máa bribe àwọn èèyàn wa it still comes back to the fact that we've been caged àti identify our cage kí ni way forward. Àwọn farmer tí à ń sọ wípé wọ́n ń dá wọn lẹ́kùn èrè oko wọn what is the way forward? Now we go back to the same thing tí mo sọ tẹ́lẹ̀ wípé farmer kọ́ ló ní problem but a support farmer láti secure investment ẹ̀. For instance nísìnyí téèyàn bá ní farm tó bá ní pest tó ń jẹ oko yẹn tó fẹ́ destroy nìyẹn it is understandable pé èèyàn yẹn lè lo pesticide láti fi protect oko ẹ̀. That should be part of the kind of tenants tó yẹ ká máa principle tó yẹ ká máa follow pé wọ́n lè ṣe nǹkan báyìí láti protect farm wọn. Now mi ò rántí nǹkan tó ń pè kíní yẹn bóyá tàgìrì náà ń pè ní or whatever tó yẹ pé tẹ́ bá kó sí oko that should be a legal way fáwọn èèyàn láti protect farm wọn. It is the duty of the header láti make sure pé kò yẹ kó lọ jẹ farm ní farm but tó wá forí gbé pesticide in the form of tagiri ó yẹ kí àwa with the people ká support àwọn farmers yìí pé yes they took the right steps to protect their farms. ṣé gbogbo wọn tó wà nílẹ̀ yìí only biggest problem tó máa ń pè mí headache ni wípé a máa expect pé government ló máa ṣe nǹkan fún wa. Àwa gan láti máa challenge government all the time. Nísìnyí, à ń sọ pé káwọn farmer ṣe báyìí kan ṣe báyìí. Tán bá ṣe, tán bá kó wọn lọ sẹ́wọ̀n, ta ló ń support wọn? Kí ni nǹkan tó wà nílẹ̀? Kí ni mechanism tó wà nílẹ̀ láti fi support wọn? Ta ló fẹ́ fún wọn ní legal aid? Ta ló ń dúró fún wọn? So,
naturally, àwọn náà máa wà fearful. They don't have any protection. They are naked. Property wọn wà naked. Àwọn náà wà naked. Kò sí nǹkan tó ń protect wọn. And gbogbo kínní yìí, whether we like it or not, tá a kò bá fẹ́ sòtọ́ fúnra wa ni, àwọn tó ń ṣe kínní, they know exactly what they are doing. It's not just a matter of pé ẹran wọn láti jẹ oko, òun láti jẹun. They want to drive people off the farms. Kínní yìí àrùn ojú ni at the end of the day. Okay, ẹ jẹ́ ká gbà pé bó ó ṣe mistake wọ oko lóko. Ó yẹ kó mọ bó ṣe máa drive àwọn ẹran ẹ̀ náà kó máa lọ jẹ oko lóko. Wọ́n fi tàgìrì sí, wọn ò ní compensation. Nígbà tán take matters into their own hand, wọ́n gé èèyàn, mo sì ní picture yẹn dọ̀la, wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì. Protection wo lẹni yẹn ní? Ìjà wo làwa gan jà kẹ́ni yẹn lè rí compensation? Ọ̀gbẹ́ni yẹn tán gé ọwọ́ ẹ̀, ẹ jẹ́ ká jókòó kàrò, ẹni tó jẹ́ pé gbà tán ti bí, ó train ara ẹ̀ bó ṣe máa gbé síbí sẹ́nu. Ó train ara ẹ̀ tó bá lọ toilet tó máa clean ara ẹ̀. Ó train ara ẹ̀ láti mọ bó ṣe máa ṣiṣẹ́. Wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì, wọ́n fi send signal fáwọn farmers tó kù. Kí lẹ fẹ́ kó ṣe? Mo sunkún fẹ́ nìyẹn. Bọ́ ibo ló fẹ́ gbéra ẹ̀ gbà? Unfortunately fún tá bá gbọ́ pé ẹni yẹn ti commit suicide one way or the other. Mo understand because it's finished, ó ti kú sáyé. Ẹni tó mọ bó ṣe ń deal pẹ̀lú ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ kò lè ṣe mọ́, kò lè deal pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mọ́. Àmọ́ tó bá lọ́mọ kékeré ń bẹ̀ kéèyàn má lè gbé ọmọ ẹ̀ báyìí, kéèyàn bá ọmọ ẹ̀ ṣeré. Ọwọ́ méjèèjì wọ́n ti gé. But support wo la fún ẹni yẹn? Ta ló dìde kó bá wọn fà wípé àwọn tó gé ọwọ́ yẹn wọ́n láti ṣà wọ́n láti rí wọn. Kán dẹ̀ gba the right punishment. Ká dẹ̀ ní social system, social welfare system tó máa take care bọ̀bọ̀ yẹn, tó máa take care family ẹ̀. That is the only time táwọn farmers lè dìde tán máa wà emboldened láti sọ pé they want to fight back. Tán máa kọ́tà yìí sórí farm wọn ni. If they have the right to use pesticide lórí farm wọn, they have the right to use tagiri as well. So the problem tá a ní sí ni pé we just think wípé Elédùmarè máa wá ṣe, Bible ló máa ṣe, Quran ló máa ṣe, ìṣẹ̀ṣe ló máa ṣe, and all of that. Sharia ló fẹ́ ṣe fún wa. Ẹ máa wo wọn níbẹ̀ yẹn, Israel bó ṣe wà yẹn, F-22, F-35, F-16, cannon náà fi ń protect ara wọn in the midst of enemies. Yep. Wọn ò dúró de shalom now. And they are well organized. They don't have, kì í ṣe pé wọ́n ní big army, but intelligence tó ń lò láti fi protect ara wọn is top notch. This same Israel, ìlú márùn-ún lẹ́ẹ̀kan ló bá wọn jà 1967. Ìlú márùn-ún, because they are organized, they are focused, wọ́n wà objective. So àwa ń sin láwa láti wá bá ṣe máa ṣe tá a máa organize ara wa in such a way tó wẹ́ pé any condition tó wá máa kó bá àwọn èèyàn wa, we are ready to challenge it. Àwọn farmers wọ́n máa sá wálé náà tó wọ́n bá ní support. Wọ́n sá. Kò dẹ̀ sí rí if anything bá ṣe wà yìí. Àti ẹ̀ wá so gangan mọ́. And we are depending on them for food. So ẹ̀rù ń bà everybody ń sìn pé tá a bá ta sí wọn tó wọ́n bá gbóúnjẹ wá fún wa is a problem. They've cornered us. So it's now a matter of sitting down, having the people tó yẹ pé ó ní intelligence, tó ní understanding, kán jókòó ká gbà fún wọn kán ṣe iṣẹ́ yẹn. People need to sit down and work ways out of this situation. Technology ti wà in such a way tó yẹ pé ó dá mi lójú 50% of our territory will be covered. The technology is there today. Wọ́n wá ń gbé èmi ibi lórúkọ Àmọ̀tẹ́kùn ti wá. Ìgbà tán dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, I was so elated, inú mi so dùn. Inú mi so dùn débi pé àwọn ọ̀rẹ́ mi wá bẹ̀rẹ̀ sí ní pè mí ní Àmọ̀tẹ́kùn ibi tó ti wá nìyẹn náà. But like you rightly said, they were defined.
Kwango lásán ni wọ́n, they mean nothing. Àwọn náà kò ju pé kán máa gbé báàgì lọ, kán máa escort ara wọn kọ̀ọ̀kan. Àwọn people yìí ó yẹ kán lọ kó wọn lọ Israel, kán lọ train wọn. Bí ò bá wà bá fẹ́ train wọn ní Israel, kán lọ train wọn ní Vietnam. Gbogbo ọgbọ́n tí Vietnam náà tán lò tán fi lé Amẹ́ríkà kúrò nílùú wọn because they didn't have much weapons. Táwa Yorùbá náà bá deploy irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á padà. Afẹ́ gbẹ́rù àwa ò kọ́kọ́ bẹ̀rẹ̀ ká kọ́kọ́ máa gbẹ́rù yẹn náà, àwa rò pé àwọn kan máa wá help wa. No, it doesn't work like that. It doesn't. So a lè máa sọ gbogbo wọn tá a máa sọ. It is, you have to have this concerted effort. Kí ni ìní pé ká jókòó ká dẹ̀ wá objective? Let's just do it. Bàtà ló ń jẹ́ bẹ́ẹ̀, Nike. Just do it. So they will be in trouble if they don't have the intellectual backing. Tán ò bá ní legal support. Yes. Tán ò bá ní social support. Tán ò bá ní economic support. Ẹ jẹ́ ká free ara wa. Let's unlock that cage so our people can start to flourish. Ká bẹ̀rẹ̀ sí máa build le. We can at the secure perimeter wa. Tabari leshi. The technology is out there. Thank you very much. But I'd like to take my brother down the memory lane. About 3 years ago, I answered nípa technology. Mo fi pé I think it's Sister Tinu or Mama wa Sangaku Kolabi not sure. One of the problems I think we have that we know. I nífẹ̀ẹ́ ara wa. Lóòótọ́ ara wa. Now, before Ìjàngbara yìí, I'm sorry because it overlaps. Before Ìjàngbara, tẹ́ bá fowó ránṣẹ́ sílé sáwọn tó wà Nàìjíríà. Pé kán bá yín kọ́lé. Wọ́n á fi fọ́tò olè onílé ránṣẹ́ sí yín pé lẹ́yìn ti ready. Number one, èèyàn ni o. Àbí kí bàbá kó mọ̀ pé nígbà yẹn mo fẹ́ ìyàwó lè yẹ ẹ kó gbéyàwó kékeré. Àwọn nǹkan tí à ń gbọ́ nìyẹn. Ìjàngbara bẹ̀rẹ̀ wọ́n ní ní problem níbí ẹ̀yin aráàlú òyìnbó lè ń dá wàhálà lẹ̀. We had that. We saw what they did not see. A tún ní effort tiwa ká làwọn lọ́yẹ̀ ni o. Ibi tó yẹ ká ti fún wọn lówó, à ń fún wọn lówó. Ibi tó yẹ ká fún wọn ní equipment fún surveillance, wọ́n fún wa. Àbí à ń fún wọn nìyẹn. Now, nígbà tí ẹ ti gba gbogbo aráàlú òyìnbó, àwọn tó wà lórí ìkànnì yìí wà tó jẹ́ pé sísítà mi wà níbí mọ́tò náà fẹ́fẹ́ nìkan kan tó gbọ́ pé ti ní mọ́tò pé kó lè máa fi rálì káàkiri. So àìgbọ́pá là ń wòkè. Wọ́n ní ọmọ tó bá ṣípá oníyẹ̀ ń gbé. Èmi personally have told them I'm not going to campaign money from pensioners to give you. Toró lè níyín. Tán bá ní àwọn tá a ti bá ṣe tá a mọ̀ pé wọ́n ní integrity wọn wà òkè. Èkìtì ìyókù crisis management ni. So tán bá ní kọ́kọ́ wọn jókòó, mo fẹ́ give example kan. About 3 years ago náà ni ọ̀rẹ́ mi kan obìnrin ni from northern state ni. Ó dá wọn lójú, wọ́n ní problem tá a ní pẹ̀lú àwọn Karambani náà. Ó ló dá wọn lójú pé Yorùbá máa deal pẹ̀lú wọn torí Yorùbá lágbára. Mo wá wò pé ó ní confidence inú wa. Ó ní bàbá àwọn sọ fún òun pé Yorùbá lágbára wọn máa deal pẹ̀lú wọn. Ó ní tí mẹ́wàá wọn bá wọ village àwọn, ó náà máa ń pòórá ni. Ó ní táwọn yòókù bá dé, wọ́n á ní wọn ò rí wọn. Àbẹ́ẹ̀gẹ́ nǹkan tí mo ń sọ, ibi tẹnu ti kò tí fẹ́ wà nìyẹn, tí ò sámí láàrin wọn, tí ò sì ṣe iṣẹ́ ọ̀hún má bàbí kan jẹ́. Do we find that amongst us? Then number 2, Àmọ̀tẹ́kùn ṣe rí technology tẹ́ ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ mo fẹ́ rójú yín o, torí Yorùbá ní ojú lọ̀rọ̀ wà. We used to discuss, tẹ́ bá rántí bí 3 years ago, a máa sọ̀rọ̀ nípa drones. Tí mo fún yín ní àwọn information, effort tó ń go on the ground, bá ṣe fẹ́ get drones. Ẹ rántí? Yeah, mo rántí dáadáa. Àgbàlagbà tó yẹ kó jókòó lé, kó kẹ́sẹ̀ sórí lazy kíná pé kíná kó máa ṣe kíní. He drove for Dr. Efule. How many hours ní Philly sí New York? How many hours drive? Kí lẹ wí sà?
How many hours is feeling from New York? Yes, sir. 2 hours. 2 hours. Kéèyàn lọ wo drone níbẹ̀. Gbogbo bọ́n ṣe package ẹ̀ ṣe mọ̀ pé lórí irọ́ ni kò sí nǹkan kan. Abẹ́ẹ̀gẹ́. Nílùú Kò yé mi. Kò yé mi. Bọ́n kò sí nǹkan kan kò yé mi. Pé kò ṣe nǹkan kan sílẹ̀ kò ní drone kankan kò order anything láti China. Irọ́ burúkú ni. Gbogbo àwọn tán wọ́n ti mọ ibi tán lọ ń gbà yẹn pé Yorùbá máa wà ókè. So adìyẹ ńlá agùn ìyẹn ni ò jẹ́ kán mọ̀. And pẹ̀lú àìṣòdodo pẹ̀lú àìṣòdodo. Sorry, ẹ̀mí ìpè kó fún ẹni yẹn. Ẹni yẹn ti ṣẹ́rí mi ò fẹ́ gbogbo nǹkan tó wà ní kíní lówe. Ó ti ní kẹ́ máa bọ̀ product wà nílẹ̀ rẹpẹtẹ ìtẹ̀lé lò nínú òkùnkùn ìtẹ̀lé gbogbo technology tá a máa fi gbalẹ̀ Yorùbá. Òfo ni èkejì ọjà. Wọ́n bá ní ilẹ̀ Yorùbá ṣe ní òfo ni ẹni tó bá lọ sọ́jà lọ́jọ́ kejì kò lè pàdé èèyàn kankan mẹ́. Òfo èkejì ọjà ni. So we deceive our people and our people wọn ò tún lóòótọ́ náà. Tí àwa la pẹ́jù church o, àwa la máa lọ sí NAFDAC, ká máa ṣe gbogbo ẹ̀. Kò sí òótọ́ so problem tá a ní. Ká tètè mọ̀, òun la ṣe lè ní ká bára wa sọ̀rọ̀ tọmọ ìyá méjì, ká wojú ara wa. Nǹkan tẹ́ ẹ suggest yẹn is fantastic. Mo lè fẹ́ kí Sáyẹ́misí kan respond sí nǹkan tẹ́yìn náà sọ. Ìpè bóyá tá a bá bá àwọn èèyàn wa sọ̀rọ̀, tá a bá. Oh, wow, okay. The road to hell are leading with good intentions. We've been told. So where do we start? Ara problem wa nìyẹn. Ara problem wa gan lẹ sọ jáde yẹn. The road to hell are leading with good intentions. Lára nǹkan tí mo ṣe like Yorùbá, kì í fẹ́ sọ pé bóyá wà philosophical or not, but philosophical, kan mú lò ní. Nǹkan tí mo ṣe máa ń pè ọ̀rọ̀ wa ní half education nìyẹn. Yorùbá ní tí ọmọ bá gbọ́ngbọ́n kúkú ìyá àgbọ́ngbọ́n sínsìn. Ẹ wo ṣẹ́rí in a project like this tẹ́ ẹ bá ní agreement pẹ̀lú èèyàn tẹ́ ẹ bá dẹ̀ ti commit pẹ̀lú ẹ̀ tó bá wá fail ó yẹ kí investigation wà. Investigation yẹn dẹ̀ máa lead sí pé èèyàn máa enforce situation yẹn ni. Àwọn problems tá a máa ń ní nìyẹn màá wá dákẹ́ màá sọ pé mi ò fẹ́ sọ jáde àbí ẹ ti sọ kan jáde ń sìn àwọn tó gbowó kẹ̀kẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wọn jáde. Wọ́n ta kẹ̀kẹ́ ni. Wọ́n gba kẹ̀kẹ́ wọ́n dẹ̀ tà á. Parọ́ mọ́ wọn, this is what they did wrong. Ẹ challenge wọn, ẹ call wọn out. Nígbà tó wá pé àbá call ara wa out làwọn èèyàn ṣe máa ń get away pẹ̀lú nǹkan. Báwo ni la ṣe máa make arrangements fún drone for my nation? Ṣáàrí tá a bá ń sọ kí nìyẹn kò wọ́tẹ̀ pé ká máa fi ẹnu lásán sọ wípé mi ò ní jalè. It's not just about saying it on the tongue. It's about action as well. Èmi feel pé tí n bá kówó fún intention Yorùbá nation fún èèyàn tó bá misappropriate tí n bá deal pẹ̀lú ẹ̀ mo jalè nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe feel personally nìyẹn o. Oh yeah. So I probably won't even get involved in the first place because I'll go the whole hog. There has to be accountability. Accountability kì í ṣe orí ahọ́n. Transparency láti wà. Nígbà tí at my age tí n bá lọ ń dọ̀bálẹ̀ fáwọn èèyàn tí n bá lọ ń bẹ̀ wọ́n ẹ fún mi lówó mo fẹ́ fi ṣe Yorùbá nation wọ́n á kó yẹn lé mi lọ́wọ́ wọn wá rí results no kò lè work bẹ́ẹ̀ kódé mò ń láti deliver ni. Ara wa náà láì ṣùpá ẹni tó bá wá fẹ́ ṣe pé kí n má deliver má bá tiẹ̀ jẹ́ náà kó tó bá tèmi jẹ́ ní Yorùbá kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ rárá. If I give you money fún Yorùbá nation tó o bá ti deliver I will call you out. Má dẹ̀ kí evidence mi jáde. Mi ò dẹ̀ ní gbẹ́bẹ̀. Ó tẹ́ mi lọ́rùn kẹ́ yọ mí kúrò ní position yẹn. But mi ò ní gbẹ́bẹ̀. Because ó ti dalẹ̀ nìyẹn. Mi ò ní ẹni dúró di Ṣàngó. Àbí Èdùmàrè àbí Èṣù láti wá dá sẹ̀ríà fún. Màá kọ́kọ́ gbé jáde ná káwọn èèyàn mọ̀. Nǹkan tó bá tọ́ sí as punishment àwa apply ẹ̀. Tí Èṣù bá wá fẹ́ ṣe ìyẹn kù sí ọwọ́ òun àti Èṣù. It's got nothing to do with me. Ẹ jẹ́ ká fún ara wa ní reality check. Àwọn ìyá kan àwọn bàbá kan ló ń kówó yẹn sílẹ̀ àfìyà jẹ wọ́n nìyẹn náà.
wọ́n làágùn wọ́n ṣiṣẹ́ wọn gbogbo ẹ̀ ẹnìkan wá dé wá kó wọn jẹ. No, it should never work like that. As a matter of fact, Àmọ̀tẹ́kùn, gbogbo nǹkan tẹ́ sọ àti nǹkan tẹ́ list lẹ́ẹ̀kan yẹn. Mi fẹ́ sọ kínní nítorí pé directorate mo ti ń present láàárọ̀ yìí, but I'm trying to say, to testify and confirm pé all those things they highlight wọ́n ṣe farm kínní kan ni iná fẹ́ sọ ni o, àbí the protection ten so of course economic support ni àbí legal structure ni, because we used to have Yoruba lawyers tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀ láti defend anybody tí wọ́n bá gbé wọn. Mo mọ̀ ń pa eléyìí dáadáa. That's right. Then accountability yẹn, sometimes Dr. Barrister Ogedengbe, excuse me, I'm going to say this about you. Barrister Ogedengbe, ngbà mi tán bá sọ̀rọ̀, it comes across to be brash. And when it's brash, sometimes he says it to the power, truth to power. So being accountable, I have heard him and I have been in a meeting, Tonti calling your out níbẹ̀. So I know this about him. And even other people like me, right on the point, but we have a more docile way of saying things, So, but in every way, kò sí ìdàlẹ̀ níbẹ̀, but we need to consistently be accountable to àwọn tó ń fún wa ní £2, £3, $1, £2, because tí a bá ṣe lè, and directorate is one organization that I know does this. Kí ló ṣẹlẹ̀, kí ló fail wa is just about irọ́, àìṣòdodo, ọmọlúàbí tó ti sọnù yìí. Òun ló jẹ́ kó dàbí pé the economic factor, the social factor, the legal structure kò ṣiṣẹ́. So nísìn à ń láti wá tún ẹrù wa tò ní. Amúkù ẹrù ẹ ti wọ́ wá, wọ́n wá sọ pé òkèlè ń wò. Ìsàlẹ̀ ni àti ìsàlẹ̀. So we need to go back to the source and the roots láti tún kíní ìṣe dáadáa. Because gbogbo nǹkan tá à ń sọ. Thank you, Lagos Goro. Ẹ ṣé dáàdì. Kò sí new thing mọ́. Àti sọ àti beat dead horse yìí. Ó ti kú ODD ni. So we need to go back and do the needful, and àwọn tá a mọ̀ wípé wọn ò lè dalẹ̀, as in tán lè fi £2, £3 dín lẹ́nu. Put them in check and put them in control, and let's go after this thing again. Because àwọn èèyàn owó tiẹ̀ ti wá wọ́n tà ń sìn yìí, so that èèyàn téèyàn bẹ́ẹ̀gì fún ó ń láti mọ nǹkan tó fẹ́ fi owó yẹn ṣe. Bá ṣe ń sọ̀rọ̀ earlier, I don't mean to say this openly. Somebody tí mi ò mọ̀ rí, tí ò mọ̀ mí rí, was texting me, calling me by my name and all that and all that. Àwọn lọ́mọ mẹ́ta, àwọn fẹ́ yọmọ kan ń ṣe wáyẹ́kì, ìkan ṣe kìnìkan, ìkan ṣe. This is not me. But what did I tell the person? I don't know you. I have my own problem too. There's so many. I'm also in debt. I need somebody to help me pay my debts. And I have to block the person right there. Me, Maury, just now. So, owó tó wọ́n tà kò ní jẹ́ ká wá tún máa gbé owó kékeré ta ní ta fẹ́ fi ṣe nǹkan tó dáa fúnra wa. Because ìjọba ò lè ṣe everything like Àmọ̀tẹ́kùn sọ. Káwa náà ṣe tiwa, but nǹkan tí ìjọba bá dẹ̀ lè ṣe fún wa, we need to also pursue ìjọba within the confines of the law. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Thank you. Sister Emisi, ẹ jọ̀ọ́, contribution yín mà. Lórí which one exactly, because what is of too much things. Àwọn àgbẹ̀ wa topic yẹn ọ̀rọ̀ ló kó mo rò wá. Àwọn àgbẹ̀ wa wọ́n ní àìgbọ́pá
àìgbọ́fá làwọn òkè ifá kan ò sí ní para. You had your share of deception from back home. Ẹ ti gbọ́ nǹkan tí bọ́dà wa sọ. Ṣé báwo lẹ ṣe rò pé wọ́n lè help ara wọn gangan? Because mi ò rò pé ẹ̀yin ready láti lọ báyàn sí kí ọkọ ẹ̀ lẹ́kìtì. Ẹ wà ń lo òyìnbó gbówó tí ẹ lè ṣe lẹ́nu ṣe. Sorry, network ló cut ẹ up. Okay, sister. Mo ní mi ò rò pé ẹ ready láti lọ jókòó sí Nàìjíríà bí kẹsàrí lọ tán bá ti ná tó ti bá wọn níbẹ̀ àbọ̀ ti ṣe nǹkan kan. Kí lẹ rò pé wà lọ́wọ́ tiwọn gangan nílé tí wọ́n lè ṣe níbi tá a bọ̀rọ̀ yìí dé nísìnyìí? Kí lẹ rò pé wọ́n lè ṣe? Mo sọ̀rọ̀ láti àwọn àgbẹ̀ tí wọ́n ń jẹ oko wọn. Kí lẹ rò pé àwọn gbọ́dọ̀ lè ṣe fúnra wọn? Mo bá brọ́dà wa Àmọ̀tẹ́kùn tó ń sọ pé kán máa fi pesticide sí ìkíní. I watched one video yesterday tí wọ́n ní màálù lọ kú. Wọ́n arrest even ẹni tó lọ arrest ò lọ sóko níjọ́ yẹn bóyá oko ẹlòmíì nìyẹn ti lọ jẹ májèlé. Nǹkan tẹ́mi fi pé a máa ṣe tó yẹ ká ṣe gbogbo àwọn farmers anything téèyàn bá ń ṣe ní abroad wọ́n máa ní association. They need to have association tó jẹ́ pé wọ́n máa lè gba lọ́ọ̀yà. Tí wọ́n bá gbéyàn kan nínú wọn, lọ́ọ̀yà máa dìde. Problem ta ní Yorùbá land ni pé we have useless leaders, useless governors, useless police, useless solicitors. Because àwọn kókó wà tó jẹ́ pé èèyàn ní láti mú 2 àti 2 pọ̀ to make 4. We know it's 4 already. Nǹkan tẹ́mi believe ni pé Yorùbá ni wá. Tọ́lọ̀ bá fún ẹ ní position kan kó wà. Tó bá rẹ́ni tí yà jẹ, you supposed to stand for the person. Nígbà tó ń gbé gbogbo àwọn pípù yìí tó máa wá àwọn fámìlì wọn tí ò sójú lọ́wọ́ wọn kọ́ máa lọ bẹ́ẹ̀lì wọn. Where is our lawyers? À ń pariwo Israel. Israel fought for their country. They did not wait for money. Àwọn àgbẹ̀ wọn máa sọ àwọn tó yẹ kọ́ lọ sí oko kọ́ lọ máa wọ ibi tí àwọn Fúlàní wà. Send owó sí wa. As if we are the one living there. Kò tí ì sówó tó máa fi ra báìkì. Kò tí ì sówó tó máa ṣe kinní kan. So by adventure tí irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó nírú mind bẹ́ẹ̀ yẹn ó lọ sóko wọn pàdánù àbí wọ́n gé ọgbẹ́ àtẹsẹ̀. Who cares? Because you are too selfish. So you yourself and yourself. So nǹkan tẹ́mi lè sọ pé kí wọ́n ṣe ni pé wọ́n need láti form association tó jẹ́ pé when they run into trouble àwọn kọ́ ló máa dìde family wọn kọ́ ló máa dìde àwọn group wọn ló máa dìde. Kíní tí this lady Yorùbá wù ní wọ́n ó bẹ̀rẹ̀ fídíò kan ó ní ayé àtijọ́ àwọn àgbẹ̀ wọ́n tara wọn sílẹ̀ ó ní náà nǹkan tó lò ń gba ìkíbo ló wà ipe náà àgbẹ̀ ti di wọ́n ní Àgbẹ̀kọ̀yà wọ́n ti di pé àgbẹ̀ ìyà ń jẹ àgbẹ̀ ní dancing and they should be ashamed of themselves. If you want to tó bá fẹ́ dáko tí mọ gbogbo problem tó wà nílẹ̀ ó fẹ́ tó ṣe mi ilé mi ló fẹ́ gbọ́dọ̀ ẹ̀rọ àti ṣé mo fẹ́ tà láti fi family ẹ̀. You first of all help yourself kó mọ̀ pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ báwo ni mo ṣe fẹ́ ṣe it's not everything that we need help fún. Àwọn things kan wà tó jẹ́ pé common sense ni because we don't love each other we lie we take bribe. So àwọn tó wà ní abroad they are tired they are fed up of sending money. Okay, ẹni tá a send owó fún tó bímọ tó lọ ń ta báìkì méjì tó fi ṣùkú mọ́. Bọ́dà mi Àmọ̀tẹ́kùn sọ pé kí Barrister Ògèdèngbé kó go straight ṣe tó bá ń bá wí pé kí èèyàn kan má jẹ́ èèyàn kan. Tí bá wà nínú Bible tí bàbá bá ṣe ọmọ máa jìyẹ. Bàbá yẹn ló ṣe ẹ̀sìn tó bá wá di ọ̀la tí èpè bá wá mu á mú àwọn bó tilẹ̀ wá lọ ọmọ tó fi ṣèkómọ tó ń ta báìkì lórí ọmọ náà máa jìyẹ kò sí bó ṣe lè rìn kó má jìyẹ. Except tó bá jẹ́ pé ó dá owó yẹn padà kó tó kú tí kò bá dá owó yẹn padà
ọmọ yẹn máa jẹ ṣégè nínú ìyà kò ń ṣe pé it is bó ṣe rí nìyẹn nílé ayé tí bàbá bá ṣẹ̀ wọ́n ní bẹ́ẹ̀bù sọ pé bàbá wọn ti jẹ èso àjàrà yìí wá ń kan àwọn ọmọ. There's a lot of people who tó jẹ́ pé ọmọ ológo ni but he cannot make end meet. Ó sá from pillar to pole láti jẹun. Báyìí bàbá ẹ̀ ti ṣe ó ti ṣorí burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí ìyá ìlú ṣòṣì tẹ́pẹ̀ yẹn wá jà. So I need láti ṣépè fún wọn. A lot of them wọ́n ti ṣépè fún ara wọn. Wọ́n tún wá ṣépè fún ọmọ wọn àtọmọ ọmọ Ọlọ́run sọ pé Ọlọ́run lòun wá bẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí dé ìran kẹrin except ọmọ tó bá wá gba òun gbọ́ tó ré ègún yẹn kúrò lórí ààrẹ. Ọmọ mi ìwà máa rí ọmọ ilé bàbá mi àti àfọ àwọn ọmọdé àlọ ṣọ́ọ̀ṣì àlọ ọ̀dọ̀ pásítọ̀ at the end of the day náà wọ́n máa gbàgbẹ̀dẹ̀ ayé ẹ̀ náà ni. Because àwọn bàbá ẹ̀ wọ́n ti dìbò àjàrà òun lè yín wá ń kan. So ká mú yẹn apart. Àwọn àgbẹ̀ wọ́n ní láti group ara wọn together. Ọmọ ìpè téèyàn kan bá lọ run into problem nínú wọn báwo ni àwọn ṣe máa ṣe. Yoruba is very intelligent. We have the brain. But unfortunately, most of the brain in our people has turned into scammers. Ritualists. Báyìí bí brain wa ṣe bí ọmọ Nàìjí ọmọ Yorùbá ló gbé ọmọ kúrò nínú aláboyún tó tún ìtẹ̀ tó dá padà sílẹ̀. Come on now, where are we? Israeli tá à ń sọ yẹn, àwọn ọmọ obìnrin kéékèèké rí wọn pẹ̀lú ìbọn. Ó níbi kan tó pè ní wọlé wọn. Lábá fẹ́ mo bẹ̀ rí ojú àwọn ọmọ kéékèèké àwọn ọmọ 18 ojú wọn máa mú iná wọn kí rẹ́rìn. Because láti kékeré wọ́n ní kékeré ni ìmọ̀lẹ́ ṣe ti ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀. Láti kékeré ló ti ń train àwọn ọmọ yẹn. Bẹ̀tà wọ́n ṣẹ̀dá fún wa train àwọn ọmọ ẹ̀yin bàbá wa ẹ má bínú. Àwọn ọmọ obìnrin tó yẹ ká tírèèdì ẹ máa lọ máa bá wọn sùn lóòótọ́. Àwọn ọmọ tó jẹ́ pé kó sunkún lọ́dọ̀ yín pé bàbá mi ò lówó tó máa fi tọ́ mi kẹ́ ẹ fún lówó kọ́pútọ̀ lóò ẹ máa sọ pé ẹ fẹ́ kọ́kọ́ bá sùn yẹ́dẹ̀ ní ọmọ títí yẹ́dẹ̀ rú pé àwọn yín fẹ́ ṣorí ire náà kò wọ́n ìgbọ́ yẹn. Let's come to the reality. Ẹni ọkùnrin tó ní ọmọ títí ẹ̀ tó ń tọ́jú ọmọ tiẹ̀ tó lọ ń bá ọmọ ọlọ́mọ sùn lóòtẹ́ẹ̀lì kò sí bó ṣe lè ṣe ẹ̀sìn máa ké lórí àwọn ọmọ ẹ̀. Ẹ kọ sílẹ̀ kẹ́kẹ́ forúkọ mi sí. You don't do things like that. We need to train ourselves. We need to say eléyìí ò yẹ kí n ṣe bẹ́ẹ̀ eléyìí tí ò yẹ kí n ṣe. Tó bá níyàwó tó mọ̀ pé ó bá ìdílé lọ sílé aṣẹ́wó àwọn òyìnbó ń ṣaṣẹ́wó tó ń pàdé wọn lọ́bẹ̀ kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Stop following skirt. Stop follow àwọn olóríire tó jẹ́ pé wọ́n kọ̀ wọ́n fortunate láti má rí parent tó máa train wọn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ la gbọ́dọ̀ gbogbo agbọ́dọ̀ gba Yorùbá land. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ la gbọ́dọ̀ correct. So tí ìsẹ́ni kí ni wọ́n lè ṣe? Now ìgbà táwa ready láti support wọn ìgbà yẹn lọ ń ta báyìí. Now bàbá tún ní pé àwọn association pé a máa help wọn. We sure make the same thing is not gonna happen. Èmi náà ti ẹ̀dẹ̀ tí wọ́n á dà sí mi ò ní ẹ̀rọ àṣẹṣẹ ṣe ní ayé bíbẹ̀ tí wọ́n bá ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kí wọ́n ayé ni kó máa fi fún wa fún ọkọ̀ òkú pa wọ́n dànù. My Jesus is quiet ó máa wò ní bóyá ẹ máa yí padà bóyá ẹ máa yí padà. Onígbà tí àwọn wá yí padà yà tó bá máa wá jẹ ní àwọn èèyàn máa rò é pé bóyá ẹ ní Ọlọ́run mọ́. Ẹ ti kọ́ tó dìgbà yẹn wọ́n ní kílẹ̀ tó pa òṣìkà ohun bèrèbèrè ti bàjẹ́. So inoki wise àwọn yẹn tí wọ́n bá ní díẹ̀ tó farm association tó bá kàn sí wa àásbẹ̀ lọ́wọ́ ṣe rẹ́dì láti fi ògùn lákàyè ó ṣépè tó yẹ pé ìyẹn nílò ríran padà tó máa já yín ṣàkàṣàkà tẹ́ bá ṣòṣì. Àwọn kan yẹn fi ṣe example they are mad they are really stupid. I am boiling I'm really hot bí mo ṣe wà yìí pé tẹ́lẹ̀ tí mo bá wọ íńtánẹ́ẹ̀tì bá rí pé èèyàn kan sunkún máa sẹ́dùn wọ́n sì kó sun ẹ̀jẹ̀ I will not send my money. I know. Kó sun ẹ̀jẹ̀ tọ́lá ní ẹbí ń pa àwọn àdébí ló pa àwọn ọmọ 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 ìgbẹ́ máa parí. Because olórí burúkú ni most of them they will be calling ẹ̀yin lẹ́yìn bá Nàìjíríà jẹ́ àìmọye àwọn tó ti pè mí ẹ̀yin lẹ́fẹ́ dógún lẹ̀ mo ní òògùn tó rà ní ẹ̀yìn tí ò ní mú fún ọ̀dọ̀ rẹ̀ tì. So nǹkan tẹ́mi tí àwọn governors wa
tí wọn bá lè sort wa out á jẹ ṣégè sórí àwọn ọmọ wọn tó bá lọ. wọn lọ bèrè lọ́wọ́ ọmọ Babangida tí ìyá ìṣe ní wedding tí wọn rí ìwé ẹ̀rí fún Nàìjíríà nígbà tí wọn interview rẹ̀ kú sẹ́rìn ní pé rílí ó ṣe bẹ̀rẹ̀ gbogbo yín ṣe bẹ̀rẹ̀ ni. because èèyàn kì í gun àlùbọ́sà kó gbé àlùbọ́sà kó máa fẹ́ ká lórí ẹ̀ it's not done. ẹ máa ṣe àwọn ọmọ ọlọ́mọ níṣekúṣe ẹ máa ṣe orí burúkú kiri ẹ ní ẹ lówó ẹ máa lọ ṣe 3 sum 4 sum 5 sum nítorí burúkú ti bá gbogbo yín. àwọn obìnrin náà á máa dòdò kúdò kiri wọn á máa wọ gbogbo inú face to face kan á ti sáré bọ́ sí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀. what is all that rubbish about? wọn lè sit down kẹrùnún pé nǹkan tí mò ń ṣe ló ń cause problem fún ayé mi. no you don't. you don't at all. it is high time now àwọn àgbẹ̀ they need to put themselves together. bọ́dá àgbẹ̀ ọ̀rọ̀ yìí kẹ́tì mọ́ ẹgbẹ́ òkè kí wọ́n nǹkan tó bá possible ọmọ ti ṣe pé ṣe tó àlọ́pàá yẹn bẹ̀. wọ́n ti tó wọ́n tó ń bẹ̀ ẹ kọ́ máa fúlàní tó wà ní yàrá yẹn náà dẹ̀ ti dára jù fúlàní tó wà ní yàrá ìjà ìlú Buhari kó wá bá yín bẹ̀. sísì kò sí pé kó tún yàn kan wá láti nìkan máa gbé bọ̀ láti Àbújá. tó bá wá Tinubu ṣe sọ pé òun wà organize I don't torí kan lọ bá gómìnà sùn àti chairman àdúgbò wọn kò sẹ́ni tó jáde nínú wọn àtọ́wádẹ́ máa sọ wọ́n láwọn lágbára they are coward they will not go there. tí àwọn gómìnà sùn àtọ́wádẹ́ wọn put wọn bá tó sọ pé lò wọn bá ti bá nínú oko kan pa gbogbo màálù yẹn dànù wọn máa stop ẹ. they will not be doing that but àwọn governors wa bóyá wọ́n ti gbàbọdè wọ́n ti jẹ èso àjàrà ní tí wọ́n fi lè sọ̀rọ̀ mọ́. I don't know the reason why they cannot talk. 3 days ago ni wọ́n ṣe show video tí ní Ọ̀yọ́ state I think one in Ọ̀yọ́ state and one in Ogun state also tí wọ́n lọ bá wọn lóko nínú Kwara not state Kwara àti Ọ̀ṣun àti Ọ̀yọ́ state wọ́n wá sọ pariwo wípé kò tí ìbọ́lẹ̀ tán nǹkan wọ́n fi nǹkan fọ́ orí ẹ̀ sọ̀rọ̀ gbogbo ìyẹn tẹ̀ ní gọ́ọ̀mù tẹ̀ nípa security vote this security vote ọ̀kẹ́kẹ́ wọ́n tẹ̀lé wá fún wọn lọ́wọ́ wọ́n ká ṣe òfin wípé any board tó bá ti lọ fi oko jẹ oko lókun màálù jẹ oko gbogbo màálù tó bá kó lọ sọ fún ọlọ́kọ̀ kó lọ site àti ìbáṣe whatever wọ́n bá jẹ́ kó kókó má sẹ́ni tó bá bìrì lọ́sọ̀ orí kókó kankan lọ́wọ́ wọn. nǹkan tó mi fi ìgbọ́ lè ṣe nìyẹn o ẹ̀tọ́ bá dín friend lé diaspora ó ti sú wa the only person tẹ́mi máa fún lówó sí ni àwọn ẹbí ti tèmi ẹbí mi kan tó bá ṣe rédèrèdè kó má expect lọ́wọ́ mi torí èmi náà mò ń làágùn fún owó ti tèmi ni mi ò fún anybody all appreciative video ti kọ́kọ́ ní owó mi mọ́. so àwọn tí mo lè fún lọ́wọ́ sí ni bóyá wọ́n ní problem bóyá ọkọ̀ ó jọ mọ́lẹ̀ fún wọn ó dẹ̀ fẹ́ ọmọ kú tó pọ̀ ṣé kì í ṣe pé ara àwọn olórí burúkú ta fẹ́ kọ́ náà kó eliminate kúrò nílẹ̀ wa ni. so nǹkan tẹ́mi lè suggest nìyẹn. barrister ẹ jẹ́ gbà mí láyè kí n add quickly sí nǹkan tí Yẹmisí sọ nípa torí ọ̀rọ̀ farmers and herders yẹn ó mú láyà mi jù because àti ṣe anything to even dent this issue. Now talking about àwọn farmers tá à ń sọ pé tá à ń tà láti fún wọn láìdíà tó ń ṣe lè protect ara wọn àti kìíní legally ṣe mọ̀ wípé ẹni tó lóko àbí ẹni tó nílẹ̀ ló ní nǹkan tó wà lábẹ́ àtòrè àti gbogbo ẹ̀ especially kó tẹ̀ wá lọ jẹ́ pé tó tún wá ń plant nǹkan tó ń gbìn nǹkan fúnra rẹ̀ so kéèyàn kan wá dé tí ò gba àyè you are not a licensee pé àmọ́ fún ẹ láàyè òkè wọnú ilé mi wá ṣe ilé wá ṣe tọ̀hún tó bá ti tẹ́sẹ̀ bá yẹ̀ gẹ̀rẹ̀ sínú ẹ̀ you are a trespasser to even start with. So you trespass somebody's property, which is land.
And then you are even trespassing to the personal things tó wà ń bẹ̀, as in the agricultural products. Nǹkan tẹ́ni ẹlẹ́ni fi ń ṣe cash crops and food crops. Òun náà ń jẹ, òun náà dẹ̀ ń tà, tán fi ń rówó, tán fi ń rán àwọn ọmọ lọ síléèwé. So it's just the same thing as pé o fẹ́ sọ̀rọ̀ self-defense, you know, nínú regular criminal law. Téèyàn òfin gbàyàn láyè láti fi kí náà ti ń pe self-defense, kéèyàn jà kóun náà kojú ẹni tó gbé èṣù wá sọ́dọ̀ ẹ̀, you know. So but nǹkan tí wọ́n máa ń sọ ni pé you have to, your self-defense, the force téèyàn bá máa lò, agbára tó máa lò láti lè ṣe kojú ẹni tó gbé ṣùmọ́ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ agbára tó máa meet the same agbára tí wọ́n gbé wá fún un, kò gbọ́dọ̀ jù ú lọ, ṣó ti yé èèyàn, tó gbọ́dọ̀ wà reasonable pé ṣé irú nǹkan báyìí ló yẹ kémi náà fi kojú ẹni yìí. So à ń sọ̀rọ̀ pé nísìn nínú ilé tí mo bá fi burglary proof àti electric kíní sí ara ilé mi, èmi ni mo ní ilé mi and all that. Nǹkan ẹni tí ò ní àṣẹ láti wọnú ilé mi tó bá wá tó sọ fún mi, tó lọ ń ṣe bí olè tó fẹ́ wọlé, you do it at your own risk. Àbí mo fa ajá ṣọ́lé mi mọ̀ pé ò ń bọ̀, ó wá dé bá mi lóru, ajá wá fa ẹ̀yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kò sí nǹkan tó bàdí ń bẹ̀ torí pé olè ló wá jà. Now nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni pé mo like idea eléyìí tí Sister Yẹmisí ń sọ̀rọ̀ pé the farmers have to be in associations and groups and union náà máa ń ṣe, àwọn plumber, àwọn tó ń ṣe mechanic, tó ń ṣe oríṣiríṣi, gbogbo wọn ló ní association everywhere in the world. So àwọn àgbẹ̀ wa náà wọ́n láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, but tó bá jẹ́ pé oko tinú ilé tá à ń pè lóko etílé, maybe àwọn yẹn máa wà excuse, but tó bá ti jẹ́ pé at an industrial level or a very mid and large scale láti lọ dálẹ̀ níta, ó máa da kán ní union àbí group, torí tán bá ní group àbí union yẹn, wọ́n máa lè máa sọ̀rọ̀ with one voice, ìmọ̀ wọn máa papọ̀, ìṣe wọn máa papọ̀. Tán bá dẹ̀ máa resolve issues, ó máa jẹ́ it's with one kinní, because wọ́n ti ní decision pé tẹ́lẹ̀ bá ṣe báyìí, nǹkan báyìí la máa ṣe fún. So kò ní di pé bóyá wọ́n ń ṣojú ṣáájú, kò ní sí cherry picking, you know, láti máa ṣe nǹkan èèyàn kan. Mọ́mí Pópóọlá ń sọ̀rọ̀ pé of course bí Miyetti Allah àwọn ní kinní wọn. So àwa náà we need, Yoruba people need to be in group, you know. Wọ́n lè wà ní chapter tèkìtì o, chapter ti Ìbàdàn o, chapter ti Ṣẹ̀mọ̀, kọ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn with a united force, because they will speak with one voice and they will also have consortium of lawyers tó máa help wọn. As a matter of fact, àwọn tó jẹ́ lára àwọn àgbẹ̀ yẹn, àwọn lawyers lè wà láàrin wọn tó máa represent wọn, tí ò ní sí wípé àṣẹ̀ṣẹ̀ wá ń wá lọ́yà kiri àbí kinní kan, tán dẹ̀ ti mọ systems yẹn, ṣó ti yé yín, wọ́n ti mọ how to deal with. Tágbára wọn ò bá ka, wọ́n ti mọ the other lawyer tán lè pull in láti ta, tó jẹ́ pé ó ní the same mindset nǹkan kan. So kò sẹ́ni tó máa sọ wípé kán má self-defend ara wọn. So èmi ni Tàgìrì, anything tó máa lè fi defend ara wọn, wípé tó o bá gba permission mi tó gbé màálùú wá jẹ oko mi, not only ló máa pay for it, you will also suffer the consequence. So tí wọ́n bá ti ṣe fire to fire, bí olórí ìjọba kan gbà kan tó sọ fire to fire, táwọn yẹn náà bá ṣe fire to fire, wọ́n máa kọwọ́ ọmọ wọn bọṣọ. But Yoruba people resist wọn. We are very nice, we are very homely, we are very charitable at heart, and our accommodating. We have to now define that ọmọlúàbí thing for us now, you know. Nígbà tó bá yẹ ká hùwà, ọmọ àlè ló máa ń rínú tí ò kí ń bí, aṣiwèrè èèyàn náà máa ń sọ pé kán bẹ̀ tí ò kí ń gbọ́. So we will act at the right time. So gbogbo nǹkan tí mò ń sọ nìyẹn pé they have the right to self-defense.
àwọn lawyers wọn máa try láti sọ fún wọn gbogbo bó ṣe yẹ kán ṣe tán máa fi lè hùwà within the confines of the law. Wọn ò ní dàlúrú, wọn ń ṣe jàǹdùkú, bọ̀tẹ́ni tó bá gbé sùmọ̀mí sọ́dọ̀ wọn, àwọn náà suffer consequence yẹn. Wọ́n dẹ̀ ti ní àwọn tó máa defend wọn on hand. Kì í ṣe pé a ní kán lọ dàlúrú, kì í ṣe pé a ní pé kán lọ ṣe jàgídíjàgan àbí pé kán máa ṣe nǹkan tí àyè ò fi gbà wọ́n lábẹ́ òfin. Àyè gbà wọ́n lábẹ́ òfin kéèyàn tọ́jú ara ẹ̀. In fact, you can defend a third party too. Tí ẹni tó yẹ pé kò lè defend ara ẹ̀, ìyẹn náà ó wà lábẹ́ òfin, bọ̀ tó létò ó ní gbogbo bá a ṣe lè ṣe. So gbogbo nǹkan táwọn lawyers yẹn máa help wọn pẹ̀lú nìyẹn. Káwọn kọ́kọ́ gbé tiwọn, then kán wá need help ní àwa tá a sì ń lé. Then we can do stuff. A ti ṣètò fún wọn, but àwa náà fẹ́ lọlé kínú wa dùn, kí ọkàn wa balẹ̀, ká má máa wẹ̀yìn wa pé wọ́n ń bọ̀ àmú mi àbí lágbájá yìí mo ń lọ sí, mo wà lẹ́kọ̀ọ́, mo dẹ̀ wá fẹ́ lọ Áwẹ́ o, ẹ̀rù ń bà mí, mi tẹ̀ lè dé Kòòdú, mi tẹ̀ lè dé Ìkẹjà. Kò gbọ́dọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣé. Thank you very much. Ẹ jẹ́ kí rí mo mọ̀ pé àkìnrọ́jọ́ mùsùlùkùn. Ẹ̀jọ̀ mo lọ́wọ́ sókè, mo fẹ́ sáré sọ nǹkan kan. Okay, sister, continue. Àti ẹ̀ tí ì ṣetán. Okay. Mi ò mọ̀ because mo kàn in and out ni. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ṣàrí, ṣé ti sọ̀rọ̀ ṣàríà lọ? No, program yẹn ò ń ṣe ń pa yẹn. No, I know. Because nǹkan tí mo ṣe fẹ́ yàn kínní ni pé kí àwọn tó wà ní Nàìjíríà kán má relent, kán má rò pé àwọn ti sọ pé àwọn ọ̀fẹ́ náà ni. Àwọn pípù yìí wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe. They want to do like Afghanistan tó jẹ́ pé obìnrin ò wà allow láti lọ school. Obìnrin gbọ́dọ̀ wéérí. But wọ́n fight wọ́n sìn because Iran and Iraq ń sìn. Wọ́n ní Iran mosque 50,000 ọ̀nà close. Why? Wọ́n ní lady kan kò borí. Wọ́n gbé lọ sí prison, ó kú sí prison, inú wa bí everybody nílùú yẹn, everybody wá ń bọ̀ ìjáàbù ẹ̀. Àwọn ọkùnrin náà bá tún join wọn. So they were eating. The religion is not a religion the way tán ṣe mú, most especially ní Nigeria. So we must continue crying about this Sharia pé àfẹ́. Because wọ́n ṣe rọra ń dákẹ́ yẹn their line. What they want to do ní kán tọ̀nù wa di Afghanistan tó jẹ́ pé obìnrin ò gbọ́dọ̀ wúkọ́. Sàwádẹ́ lọ́mọ obìnrin ọmọ tí wàá máa sọ̀rọ̀ ó máa wúkọ́ tó bá wù tí kò bá wù. So we need to be saying that every time tá bá ní meeting so that wọ́n ti ní wọn gbà fún wọn lẹ́kìtì ó ti tán nìyẹn. No, àwọn máa lé wa tó wà ń bẹ̀ wọ́n sì tún máa wá ọ̀nà tó fẹ́ ṣe. So mo pray pé bóyá next week ẹ fi sí part of the agenda láti sọ̀rọ̀ nípa Sharia law because I have a lot of things to say. Thank you. Thank you very much. Mo rẹ́rìn-ín pẹ̀lú yín Yẹ́misí torí mo ti sọ tèmi ní during the week fún Barrister pé there's a lot to still be said about Sharia law. Ọ̀rọ̀ obìnrin lẹ́yìn tí ẹ̀ tún mú a lot of things wà tó jẹ́ pé ó máa ṣe é kí. Yeah. Ilẹ̀ wa Yorùbá nation ó dára ó lẹ́wà ilẹ̀ òmìnira kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation jọ̀wọ́ o Olúwa mú wa dé ibẹ̀ tọmọtọmọ tọkọtọkọ tayátayá wa kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni àwa yóò dé Yorùbá nation jọ̀wọ́ o Olúwa ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira kò sọ́gbọ̀n kọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ
àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land, Yorùbá nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you. Thank you. Sister Atinu, má bínú, mo realize pé ẹ ṣì ń sọ̀rọ̀ lọ́lẹ̀ nǹkan kí n tó play music nǹkan ṣe àfojúdi o. Yeah, ó wà okay. Mo kàn fẹ́ wrap up lẹ́ẹ̀kan ni kí ni nǹkan tí mo fẹ́ sọ in addition to eléyìí tí mo ti sọ nípa pé àwọn lawyers tí wọ́n máa tó bá ní lawyers tó máa bá wọn sọ wọ́n ṣe máa ṣe irú nǹkan tán lè lò bóyá tìbílẹ̀ ni bóyá even ní pé wọ́n fẹ́ máa gbé ìbọn fúnra wọn ni tó máa bá wọn láísẹ̀nsì àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn irú bí wọ́n ṣe lè fi force to force irú type of force téèyàn bá gbé wá tó máa jẹ́ pé disparity yẹn ò ní wà too high ju eléyìí tí àwọn máa gbé fún wọn lọ́sẹ̀ mọ́ force has relatives and grades so òun ni mò ń sọ and then remedies tó máa seek after èèyàn bá jẹ okó mi you have to pay nǹkan kankan ṣe mọ́ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn because not only have they trespassed to ilẹ̀ o àbí to the crops but they have also converted to their use crops ẹni ẹlẹ́ni so that's conversion right there too because wọn ò take permission ẹranko ó wọlé kò kágò ó kó ẹ̀gẹ́ tẹ́ni ẹlẹ́ni ti bá nǹkan àbágbàdo àbí gbogbo nǹkan tó yẹ kí wọ́n lọ fi ṣe ọrọ̀ ajé kán fi ranra wọn lọ́wọ́ àti àwọn ọmọ wọn jẹ́ lónìí wà ń bẹ̀. So now the most crucial part, we should stop buying Fulani cows. Aládìyẹ, a ní turkey, a ní whatever. Àwa gan àwọn Yorùbá ń rẹ̀ cows. Ẹ jẹ́ ká máa ṣe kínní tẹ́ bá decimate economy wọn tí wọ́n máa rí tà fún yín wọ́n máa kẹ́rù wọn náà kúrò. Ìjọba pàápàá need to stop allowing the influx of these people tí wọ́n process wọn tí wọ́n inspect wọn tí wọ́n mọ bí tí wọ́n ń lọ bọ́n ṣe ń bọ̀ controls immigration border patrols gbogbo kínní yẹn we cannot emphasize on it enough. So nígbà tí àwọn lawyers tán bá ní táwọn farmers yẹn bá ní tán bá pile petitions jọ against ìjọba ojú ìjọba náà máa lò. Not only ni farmer herders máa jẹ gbèsè ìjọba gan máa jẹ gbèsè àti ti ìbílẹ̀ ni àti ti ìpínlẹ̀ ni àti tàpapọ̀ ni. Because at this point all our governors wọ́n mọ tán ṣe. We need to nip this thing in the bud. Thank you. Thank you. Thank you very much. Mrs. Apata. All of any pay and look briefly. Okay. Mo kí gbogbo wa kú àtàárọ̀ o, a kú àtẹ̀kan.
Kókó tí à ń gbé yẹ̀wò yìí ó ṣe pàtàkì. Nǹkan tí a fẹ́ ṣe náà nísìnyí ni barrister ẹ lè fẹ́ play orin kan, ṣé ẹ ti ṣe? Ó náà play lẹ́ẹ̀kan ẹ̀. All right. A fẹ́ sáré ṣe appeal for fund. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀gbẹ́ni Kọ́ládé ti wà ní ìkàlẹ̀. Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe assignment yẹn sà. Ẹ kúlẹ̀ o, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé ojoojúmọ́ ni mò ń late ẹ jọ̀ọ́. There's a reason for my lateness all the time, and for those of you who weren't here last week, ẹ̀yin tẹ̀sí bí ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, àtàwọn tí mo jù lọ, but only few of you náà ló máa jẹ́. Ẹ má bínú. Àpọ̀kẹ́ jùlọ ń bì. All right. Ọ̀pọ̀ gidi o. Ẹ máa fi búrẹ́dì Agége kó wa lómi ọbẹ̀ jẹ. No. Ẹ ṣé gan ni, thanks for the privilege. I'm sorry that, nǹkan tó happen nísìnyí yẹn. Mo kàn ní kí n tún sọ again ni, kó má dàbí pé àfojúdi, so kó dẹ̀ má dàbí pé bóyá lack of respect. But anyway, nǹkan tí mo fẹ́ sọ gangan ni pé I will say welcome abroad. Okay, whatever. Yeah, lẹ́nu àwọn tẹ̀ jùlọ kò pọ̀ ní, so welcome abroad. Ẹ jọ̀ọ́ ta ló ń sọ̀rọ̀? Ẹni tọ́lọ́run mọ̀. Irọ́ mi ò ń ṣàbúrò yín. Àtẹ̀yẹ́ mi sí ni. Mi ò ń ṣàbúrò yín o. Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀ o. Ẹlẹ́hà, okay, that's fine. All right, so mo ní kí n sọ fún yín pé a ṣì need ìrànlọ́wọ́ yín o, nítorí bí àkáǹtì wa ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan lórí nísìn. Bí owó ṣe ń wọlé, mo ṣàlẹ̀ di dollars, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní kí n béèrè lọ́wọ́ sister Winiran pé kí ló dé, torí ẹ̀yin lẹ́ ń lead àti sister Akínsọ́lá barrister Tinúọlá bí Tinú Adé dẹ̀ ní kékeré ni. Tinú Adé, Tinúọlá ti gbogbo ẹ̀ náà ni yín, so tí bá tiẹ̀ ṣí pé, a ṣì lè, roll in ká pè é ní Tinúọlá, ọlá wà lára yín, Adé náà dẹ̀ wà lára yín, gbogbo ẹ̀ ló wà lára yín. So a ní pé ká béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà tí, dollars yẹn ò wọlé bó ṣe ń wọlé, àti Dr. Oyefulẹ̀ náà kí n béèrè lọ́wọ́ wọn. Torí, bówó yẹn ṣe ń wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan ló ń wọlé nísìn. And then kí n béèrè lọ́wọ́ director of the directorate náà pé kí ló ń ṣẹlẹ̀ ní Australian dollar náà àárí. And kí n béèrè lọ́wọ́ barrister Ògèdèngbé náà pé, euro àti pound sterling àárí, àti Sam Ọláolú Àmọ̀tẹ́kùn. Mo ní àárí owó yẹn. So and then kí wá tó wá fìbà sí Mrs. Sandra Pópóọlá àti gbogbo àwọn bàbá wa tó wà níjókòó àti àwọn màmá wa ẹ kú jókòó. So ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé. Torí pé ẹ máa ń pè mí ní aká ni o. Aká tẹ̀ ń pè mí ló. No, actually ẹ máa sùn mí náà. So torí ẹ̀ mo ṣe ẹ̀rú ṣe ń bá mi. Ẹ máa sùn mí. No, wọ́n tẹ̀ ní sùn yìí. Atare ni sẹ́ àtọ́rọ́. Atare tó fẹ́ mú wáyé mi ò fẹ́ kọ́ lò fún mi ò, nítorí mi ò tó kọ́. Àwọn Fúlàní ló yẹ kẹ́ látàrí fún oko ṣe mi. Oh my Lord. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bó jẹ́ anywhere, anytime, bó jẹ́ iye tó bá wà lọ́wọ́ yín, barrister Ògèdèngbé máa gbé ibi táwọn máa sanwó sí sórí fọ́nrán, àti pé àti àwọn bàbá wa tó wà ní Amẹ́ríkà yẹn, ó dà pé wọ́n sọ̀rọ̀ láìpẹ́ yìí. Mo máa ń gbàgbé orúkọ wọn, Oyè something ló ń jẹ́, Oyètọ́lá, is that right? Oyèfúlẹ̀. No, Dr. Oyèfúlẹ̀ kọ́, Oyètọ́lá. So Bàbá Oyèlọ́lá, yes, Oyèlọ́lá. Yes, so kọ́ má gbàgbé, mo mọ̀ pé pensioner ni wọn ò bọ̀, nǹkan tọ́lọ́run bá fi sí wọn lọ́wọ́, tó bá fi sí wọn lápò, kọ́ máa jọ, ẹ máa rántí directorate nítorí. Ẹ̀rí àti make pledge ní last week, but ọmọ tó bá ní send ẹ̀ kò sí lé. Okay, probably on Monday you will get it. Okay, ma. Ẹ̀rí mọ́mí wa, she's on point. Ṣé mọ́mí ọjọ́ yẹn dáa? Ẹ̀yin létí báyìí. Ẹ̀sìn ọ̀dọ́ àkókò wa. Kò tí létí jù bá anytime náà ni, so mo kàn ń rán yín létí ni. Mo sọ fún barrister Ògèdèngbé, a sọ fún wọn, so ó ń tẹ àbá mi send ẹ̀ kò sí lé ni. By Monday, I send ẹ̀.
Yes. Nítorí pé mi ò God bless lórúkọ you. yín bí ṣe máa ń lórúkọ yín tí wọ́n ní Mr. and Mrs. Oyelọlá, you know, so mi ò rí. So nǹkan tó jẹ́ kí n béèrè nìyẹn. Nǹkan gbẹ ni àwọn aráalé lò wá, wọ́n gbowó lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ni, Too much. bẹ́ẹ̀ni. Àwọn tá a rán school gbogbo ẹ̀ wá, àwọn àbúrò ìgbà ọkọ àbúrò mi kú. Ẹ̀rí tí Ẹ ìyá ẹ̀ pẹ̀lẹ́ wí mà, o. yà. Too Ẹ kú much. àṣẹyìndè. Gbogbo ń tá a gbọ́ lónìí, evaluation ni wípé nígbà míì àwọn tá a bá ní wọn ó ṣe nǹkan lé ó tún kọ́ wa lọ́gbọ́n ni eléyìí ó fún mi lágbára ni kì í ṣe pé ó discourage mi láti contribute. Ẹ ṣé dáàdì. Ní ìsìn àti mọ ọgbọ́n tá a lò ní ìsìn tó bá di next time. Ẹni tó kówó jẹ ní ọkàn rẹ̀ ọ̀mọ́ ní ìsìn ní wàhálà wà pẹ̀lú ẹ̀. So eléyìí ó fún mi lágbára ni kì í ṣe pé ó discourage àtọ̀. Bẹ́ẹ̀ni. So ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ bí àṣà Barrister Ògèdèngbé pẹ́ ijó. So màá dúró níbí. Ẹ ṣé gan ni o. So ó dẹ̀ tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Kọ́lọ́n kó má kàtúrí wa o. Àmín. Mr. Thomas, mi ìgbọ́rọ̀ tí yín náà o. Mi ìgbórúkọ yín bẹ̀ o. Ẹ gbórúkọ tèmi. Orúkọ ta ni kí lẹ sọ ní sísá Tinú? Mo ní mi ò gbórúkọ yín náà pé kẹ́ encourage ara yín náà pé mo máa encourage ara mi. Tẹ́ pé Barrister, tẹ́ pé Àmọ̀tẹ́kùn, tẹ́ pé mi, tẹ́ pé mọ́mí Emmanuel àti dádì Emmanuel. Mo ní mi ò lórúkọ yín bẹ̀. Tó máa ń gbọ́ gbègbè, ẹ pé Sista Aláwùmí. Tó máa ń gbọ́ gbègbè, even ẹ pé Princess pàápàá ní Australia. Tó máa ń gbọ́ pé gbègbè ẹ má jẹ́ kẹ́yìn náà wà rí mi síbẹ̀ o. Bẹ́ẹ̀ni, sísá Yẹ́misí anyway mi ò fẹ́ dárúkọ sísá Yẹ́misí because wọ́n ti fún mi lọ́wọ́ láti nǹkan so. Ẹ̀rù ń bà yín ni. No, ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí. Àṣẹ ti ẹ̀ lé. Àṣẹ ti ẹ̀ lé. Ẹ kàn fẹsẹ̀ halẹ̀ níwájú ọmọge. So over to you, Sister Aláwùmí, láti continue program. Ẹ ṣé gan ni, thank you. Ẹ ṣé. Yeah, bye. Thank you. Ó dàbí ẹni pé Àpáta, thank you. You're welcome, Mama. Mo ló dàbí ẹni pé interlude nìyẹn nítorí àwa we are being recorded, so mo lérò pé yẹn ò tí ì tako tó yẹ kó bọ́ sí ojúgboro, but Mr. Kọ́ládé ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas ẹ ṣé o, ẹ̀yin lẹ mú yẹn wọlé wá. Thank you for assignment yín tẹ́ deliver very well. Ẹ ṣé gan ni, thank you. God bless you. Thanks. Okay, we are continuing. Ẹ kú jókòó again láti ẹ̀kan tí gbogbo wa ń farabalẹ̀ bá ń tó lọ ọ̀rọ̀ wa ni ọ̀rọ̀ ìlú wa ni. So we appreciate your being you know, farabalẹ̀ mi ìmọ̀ òyìnbó sọ mi túmọ̀ Yorùbá tí màá tún fi sí. Ẹ má bínú. Barrister Ògèdèngbé ẹ̀ṣọ́ ìtọ́jú. I think it's time for question and answer, abi? Yes. All right. Okay, over to you. Ẹ ṣé, thank you. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ìbéèrè láti béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n. Dr. Yefule àròjù yín o, torí ìkọ́kọrẹ́ yẹn mo mọ̀ pé ẹ máa ṣe ti wà kù. Àròjù yín o. Dr. Yefule, mo sọ bẹ́ẹ̀ pé ìkọ́kọrẹ́ ni. Barrister wà in the spirit. Báwo lẹ ṣe mọ̀? Àwọn ọmọ wà nínú ẹ̀mí. Ẹ̀mí ẹ̀ mú mi. Ìṣẹ̀ṣe ń ṣiṣẹ́ o. Abẹ́rẹ́ ìgbà ẹ̀ ó wọ pé ìkọ́kọrẹ́ ni. Ẹ máa ṣọ́ra yín pẹ̀lú monitoring spirit yín tẹ́ fi ń monitor bàbá ọkọ mi o. Ẹ jẹ́ kí announce fún yín ìyálòdì pé ìkọ́kọrẹ́ tẹsẹ̀ ni ó ti tutù o. Ṣé ẹ gbọ́ báyẹn? Mo ń gbèjà yín ẹ tó ń fún mi lọ́wọ́. Wọ́n máa fẹ́ yàwó kékeré tẹ̀lé yín lẹ́yìn sí yìí. Ìkọ́kọrẹ́ jẹ́ kí wọ́n tutù. Tíyàwó kékeré bá ti rẹ́dì láti gba ìfọ́tí. Irú ìyàwó wo leléyìí o, kọ́kọ́rẹ́ tutù. Wọ́n kàn fẹ́ fi ẹ̀ fún yín ni. Èmi ni màá bá yín ṣe introduction yẹn. Tó ń tilẹ̀ máa fàwọ́ nǹkan tó wá fún wa náà nìyẹn máa fún kó máa fọ́. Ẹ má bínú, mi lè dá yín lóhùn kọ ẹnu mi kún gan-an. So tí ẹnu mi bá wà láìta màá lè dáhùn. Okay. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè kan fẹ́ nìkan ni o lórí ọ̀rọ̀
nǹkan tí a sọ nípa àwọn Fúlàní tí wọ́n ń jẹ oko àwọn tí wọ́n ń jẹ oko àgbẹ̀ nílẹ̀ Yorùbá tí àwọn èèyàn wa tí ó dàbí pé kò sí solution náà sọ̀rọ̀ náà. Tẹ bá ní ẹni ìbéèrè tẹ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n ẹ jọ̀ọ́ ẹ nawọ́ sókè o, please. Ẹ jọ̀ọ́ ṣáwa náà lè béèrè ìbéèrè. Oh yes, ẹ lè béèrè. Ẹ jọ̀ọ́ ìbéèrè mi ni pé is it possible kí directorate kan kọ lẹ́tà sí àwọn Yorùbá governors? Ipe because wọ́n ní tí ẹrú ò bá mọ̀ rẹ̀ wọ́n máa ń kọ ni. Ó yẹ ká lè sọ fún wọn pé ẹ jọ̀ọ́ o, wọ́n ń pa àwọn farmers wa, àwọn ọmọ wa ibi ń pa wọ́n. Kí ni nǹkan tẹ̀ ń ṣe sí? Ṣé kò sí law tó lè báǹdì àwọn Fúlàní kọ́yé fi màálù jẹ oko olóko? Because when you want to do a business, government ní okay mo fẹ́ máa ta rice nsìn. Kí wọ́n sọ pé governor pé gọ́ọ̀mẹ̀ntì òun ni kó lọ bá mi ra pọ́ọ̀tù tí màá fi máa ṣe rice. Òun ni kó lọ bá mi ra ata tí màá máa dín tí màá máa fi tajà mi. Àwọn tó ń da oko kiri ní ìlú tí àwa wà ẹ lè yàtọ̀ sí pé bóyá ẹ ń lọ sí Belgium ẹ ń lọ sí àwọn EU tẹ gbé mọ́tò dání. Ẹ lè rí màálù ẹyọ kan láti jọ́pẹ̀ mi ti dé ìlú mi tí rí màálù ẹyọ kan tàrí. Even àwọn ẹṣin gan yàtọ̀ sí ọlọ́pàá. So ó yẹ kí lọ́ọ́ lè wà yìí pé ó fẹ́ sin màálù. Ẹ lọ wá bí tẹ́tí máa sin màálù yẹn ẹran oúnjẹ tí àwọn màálù yìí máa jẹ bí other country tó ní common sense ṣe ń ṣe. Èmi believe pé ó yẹ kí irú àwọn nǹkan bẹ́ẹ̀ ó yẹ káwa lè ṣe ká kọ lẹ́tà sí wọn. Ìṣe ọmọ máa kú ọmọ máa yè wọ́n ṣàì máa kí ọlọ́mọ kú ọmọ. Ádà wọn dá wa lóhùn wọn dá wa lóbẹ̀ tà ó máa wà lákọọ́lẹ̀ pé a ti ṣe tiwa. Question tèmi nìyẹn o. Nǹkan tẹ́ sọ ó possible. It's very, but we need volunteers right now at the Directorate Secretariat. Iṣẹ́ ẹ̀ wà enormous. Púpọ̀. Because apart from sorting out the contact address of the governors, each one of them, taking time to write and post it. Iṣẹ́ ẹ̀ pọ̀ díẹ̀. I beg it. But if we do have anybody present at this meeting that is willing to work with us, it's something that we would love to do. We need volunteers. Iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe. Many things that we can do, but we need people who love the Yoruba nation, who are dedicated. Wọ́n lè ṣiṣẹ́ yẹn pẹ̀lú ìfarasin. Abẹ́ẹ̀gẹ́ nǹkan tí mo fi pé yes, but nǹkan tí ẹ béèrè nǹkan tó ṣeé ṣe ni. But lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí omi ò gbọ́dọ̀ parọ́ because nǹkan tí ìbá ní lè ṣe mi ò ní ṣe ó pọ̀ gan iṣẹ́ yẹn pọ̀. We need volunteers, but if we do get somebody or more people that want to help us, yes, it will be something that we should do. But in the interim, people can take out private, what do you call it, advertisements in the newspaper. Gone are the days of Talusopa or ni baba, wọ́n ṣe bàbá wa o. Kò sí gómìnà Adeleke kì í ṣe bàbá mi. Ẹni tí Yorùbá rán níṣẹ́ ni Mákindé ò ṣe bàbá wa. Gbogbo wọn the mindset of ká máa gbé fọ́tò wọn sínú àǹkárá ká máa kọrin Talusopa ò ní bàbá yẹn. Our people need to change all that. Ká béèrè question lọ́wọ́ wọn ni. Pé báwo lẹ ṣe ṣe, báwo ìkọ́tán discuss ní House lánàá ní House of Assembly, báwo ló ṣe vote? These are the questions that our people need to begin to ask them. Kò ṣe pé ká máa jó ká máa yọ̀ fún wọn pọ́n ṣe nǹkan kan. So ẹ jọ̀ọ́ iṣẹ́ gbogbo wa lélẹ́yìí o, kò ń ṣiṣẹ́ ẹnìkan. Èmi lè nominate sister mi Tinu as a lawyer and brother mi Àmọ̀tẹ́kùn as a journalist. At the end of the day, yeah, the lawyer side will go into the law and draft the letter, and brother Àmọ̀tẹ́kùn as a journalist, he will know how to publish it. Wọ́n ka gbogbo journalist wọn rí, wọ́n kà mí mọ́ wọn. Journalist lọ́hùn. At the end of the day, you are doing well. Okay.
Ẹyẹ kan tẹ̀mí máa ṣe ni pé tó bá di pé bóyá a máa ní ìdòwò, èmi máa volunteer pé màá donate any amount tẹ̀mí bá ní. Ẹ má Mr. wọrí, Yemisi, stamp owó nìkan tiẹ̀ kọ́ lèmi ń fẹ́ yín fún. Èmi tiẹ̀ rò pé ẹ máa sọ pé ẹ máa jẹ́ gbohùngbohùn speaker tó máa bá a loud ẹ̀. Because you I are will very. loud it to heaven. Ẹ wò. I don't because me ìbẹ̀rù any one of them bullet kan ṣoṣo mo jẹ wọ́n. Ẹ tiẹ̀ ní èdè bullet máa fi ń láyé ta sí ẹ má Well, wọrí bullet. all of us here have one or two parts to play. So Yes. the distribution of duties yẹn kò ṣẹlẹ̀ báyìí. So torí Mọ́mí Pópóọlá gan has to be ahead of me before kémi tó gbé nothing. So. Mọ̀ tẹ́yìn yẹn bá ti wà ń bẹ̀, then you be asking àwọn tó lè support yín. Tẹ́ mọ̀ pé irú Mọ́mí Pópóọlá will be one of them that the Oyefule will be will be one of them. Daddy wa tó máa ń pe accountant. Ẹ tiẹ̀ mọ̀, ẹ jẹ́ kí n sọ kínní ìsàyẹ̀mísí suggestion ni. Mo mọ̀ pé I found myself also sending links and all that to àwọn èèyàn tá a mọ̀ pé wọ́n ti wà involved pẹ̀lú Yoruba advocacy rí, especially that are aligned with your Yoruba Nation Global Directorate. So my suggestion is just that each one of us also maybe need to go back and reach out back to the people that used to be a part of this forum. I mean, I'm not saying Kaloba or Tamo, definitely creed, ideas, and kini won go in alignment peluwa. So, but there are other people out there who used to actually get their facts, figures, and even contribute in every area. See meeting Saturday in and out, and even outside of the meeting, so that this thing, the assignment, kò ní bog down just one person or just few people tó ń ṣiṣẹ́ yìí. And consider the fact that, mo ṣe example Dr. Oyefule, ẹ jọ̀ọ́ ẹ gbà mí láyè sà. Somebody like him is a medical doctor, he's a professor, and he has several other organizations tí wọ́n support. Tó bá di lọ́la ń sìn lọ́sàn-án ọ̀la, you will see him also on Yoruba Gode. Me too, I play truant, but I still go there, especially in Joti presentation back coming up. But he is one of the staples, panelists on that Yoruba Gode meeting. So, pẹ̀lú yẹn, wọ́n ní family wọn, wọ́n ní other things tí mi ò tiẹ̀ wà privy to ṣe mọ̀. So, a dẹ̀ tún ní wọn ní directorate. Kó má jẹ́ pé èèyàn kan or just few people là ń bog down to do this humongous and immense assignment. Èmi fúnra mi náà, I can tell you 10 million different things tólúwa ń ṣe, So, but this is ọ̀rọ̀ ìlú. Even there are other things téèyàn ń ṣe in relation to ọ̀rọ̀ ìlú àtàwọn aráàlú. Ṣó ti yé yín? So, but wọ́n ní kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Ẹ jẹ́ ká ní more of us to do things tá a lè assign fáwọn èèyàn. But we have checks and balances. Àwọn tá a ti ṣe rí, we will now be checking. Where is this? How is this? Without grieving one another and without stressing or bogging down just one or few sets of people. All of you in-house, all of you doing the administrative work of the directorate, you are doing a fantastic job, and it's a huge assignment for you. Yeah, we need to relieve you, however táwa náà bá lè ṣe, but few of us cannot do this thing. Ẹ ṣé. Sister Tinu, ẹ máa mọ òwe tẹ máa pàǹjọ mi o. Ẹni kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ. Èmi ò bá Fúlàní rìn pọ̀ o, torí kò lè yẹ̀yàn téèyàn bá bá wọn rìn. No, Fulani ò lówe yẹn, òwe Yorùbá ni, so I'm still in order. Ẹ jọ̀ọ́, Àbí barrister. doctor?
Yes, sir. Yes. Ọ̀tọ̀ lẹ wí Yes, sir. ìyáàfin Tinú. Barrister, Yes. Yes, sir. if I may, pé such an endeavour máa ṣòro kò sí rọ́ńbẹ́, àmọ́ it's doable. Ẹ má jẹ́ àgbàgbé pé àwọn Fúlàní are the largest pastoralists on this planet lénìí. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn pastoralists tó wà, gbogbo wọn ti dúró sílùú, wọ́n ti become urbanized or villagized. But Fulani nìkan náà ṣì remain the largest group of pastoralists in the world. Now, bí mo ti sọ lẹ́ẹ̀kan, we must understand wọn. Tá a bá understand wọn, tá a bá dẹ̀ spread that knowledge sí other people kan mọ̀ wọn, a kàn ń tọ́ra wa ni. Because nǹkan tó máa kọ́ sọ fún yín ni pé we are pastoralists. A dẹ̀ gbé òwe pé a kì í báwo ló ti ń sọ náà, a lè ní pé kí ajá má gbó, a dẹ̀ lè ní kí àgbò má kàn. Iṣẹ́ tiwa ni pé ká máa ṣe pastoralist kiri, nǹkan tó máa sọ fún yín nìyẹn. Àmọ́ I counter by saying propensity towards causing violence at other places, propensity for violence, conflict creation, other places. Fún tẹ́yìn bá fẹ́ gbó ìyẹn, àá pa inú ajá yín mọ́. Ní kẹ́ bá ṣe pastoralist tẹ́tí ń ṣe tẹ́lẹ̀, peaceful pastoralist, yes. Bẹ́ẹ̀ pastoralist ló ń pààyàn lóko, tó ń rape àwọn obìnrin, tó ń gé ọwọ́ àwọn èèyàn. No. Ká dẹ̀ sensitize àwọn èèyàn nípa kìíní. Look, àwọn èèyàn ṣì wà tó ń confuse Fulani àti Hausa up to today ní Nigeria. And we all know ni pé they're not related to each other. Other than what you are dominate, one has dominated the other for over 200 years. Fulani has dominated the Hausa for the past 200 years. But that's the only extent of relationship pẹ̀lú wọn. Wọn ò tán mọ́ra wọn, wọn ń sọ èdè kan náà. They don't look alike. Ibi tí a bá máa ti rí Fulani tó máa look bí Hausa, intermarriage ti ṣẹlẹ̀. But the pure Fulani stock are totally unrelated to the Hausa stock. A gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn nílé mọ̀ yẹn pé Hausa Fulani is a misnomer. So gbogbo our education la gbọ́dọ̀ ṣe ká lè counter nǹkan tó Fulani ìbá sọ after tí wọ́n bá gbé gbogbo eléyìí sílẹ̀. These are very tough people to tackle. Wọ́n represent a high number of slaves ní ìgbà slave trade, especially around the 17th, 18th century. It's not nítorí pé for no other reason other than the fact ni pé àwọn nìkan náà ń cause problem everywhere tán wà. All the way from Guinea, Jalon Plateau, títí lọ sí Chad mọ́ Central African Republic. Wọn ò tí ì dé Central African Republic ńgbà yẹn o, but títí dé Chad, àwọn nìkan náà ń cause problem. Tó bá dẹ̀ ti mú wọn bẹ́ẹ̀ yẹn, ó máa ń tà wọ́n fún out as slaves ni. They are very difficult, recalcitrant people to deal with. I better understand it. I better jẹ́ káwọn èèyàn wá mọ̀. We need to shout this from the mountaintop. Because àwọn èèyàn á máa ní pé kí ni ṣe wọn bí àwọn Hausa, kí làwọn yẹn lè ṣe. Nǹkan táwọn èèyàn máa sọ nìyẹn. Nǹkan tó dẹ̀ ṣe ń sọ sí nìyẹn. Because the concept of Hausa Fulani, that's misnomer. Àwọn èèyàn máa ń confuse in the back of their mind. We need to let them know. Bí àwọn Hausa ti ń sọ sí pé Hausa làwọn àwọn òǹṣe Fulani, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ Hausa Fulani. We also have nínú gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ help them bring that thing forward, that information forward, káwọn èèyàn bá lè mọ̀. But tá à ń deal pẹ̀lú wọn yìí o, recalcitrant individuals ni wọn ń ṣe Hausa o. So, Barrister, back to you. Thank you very much, sir. Ẹ ṣé. Inú mi dùn. Ẹ jọ̀ọ́, ẹ nawọ́ sókè o, ẹni tó bá ní ìbéèrè. Àìsí ń bẹ̀ la ìbá wọn dá sí o.
ẹ jọ̀ọ́. Àwọn méjì ti nawọ́ Mr. Owótọ́mọ àti sísà mi Ọláwùmí. Mrs. Àpáta bóyá ẹ bọ́ sórí síná bolẹ̀. Ẹ̀wọ̀n kan tí ẹ rántí nǹkan tó ń pè ní síná bolẹ̀. Ó dà mo rántí faintly ṣá. Kí ni ẹ sọ? Ẹ̀bùn wà. Mi mọ́ máa ń ṣàlà ẹ̀bùn èlò ló wà. Ẹ̀bùn wà Èlò lẹ̀bùn yẹn. tẹ bá gẹ̀ẹ́tì ẹ̀bùn wà. Àwọn road contractor. Dáàdì ti sọ fún yín. Àwọn náà dàbí Julius Berger. Tó lẹ́bùnẹ̀. Láyé ọjọ́ yẹn. Ẹ ṣí náà bolẹ̀. Ok, fún dádì ní ẹ̀bùn tó wà yẹn, mo yọ̀ǹda. Ok, àmọ́ retí ẹ. No problem. All right, yeah, ẹ ṣe gan ni. Ìbéèrè tí èmi ní ọ̀nà méjì ní ṣùgbọ́n ó jọra wọn. Lára àwọn nǹkan tí wọ́n mẹ́nu bà ní nínú ìgbà tí wọ́n ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún wa. Ó ṣe ní láàánú ibi tí àwa Yorùbá bá ara wa dé. Ṣùgbọ́n nǹkan tí èmi máa ń rò ní wípé báwo ni kinní yìí máa ṣe ṣe é ṣe? Kí ni nǹkan náà? Àkọ́kọ́, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́ pé lẹ́ni báyìí a rí pé ó dà pé ìrẹ̀wẹ̀sì báwọn èèyàn nípa kán máa gbé àsíá aṣáfẹ́gba Yorùbá nation ni ọ̀pọ̀lọpọ̀ ti sún sẹ́yìn pé mo fi wọ́n lẹ̀ jẹ́ kán máa ṣe. That's why numbers wa tá à ń wá Saturday ó ṣòwẹ̀ because ìgbà tí èmi join directorate a máa ń pọ̀ gan-an ó sì múmú láyà kì í ṣe pé kò múmú láyà àwọn èèyàn bọ̀ oríṣiríṣi ìrírí ló ti jẹ́ káwọn èèyàn sọ pé mo filẹ̀ fún wọn náà. Mo mọ èèyàn kan tó yẹ pé ó gbé ọkọ̀ lẹ̀ ó gbówó lẹ̀ ẹ lọ dáko ẹ lọ ṣe tán ṣe bó ṣe directorate mọ̀ nípa ẹni tí mò ń mẹ́nu bà yín tí mi ní dárúkọ. So people like that wọ́n ti fi gbogbo ẹ̀ sílẹ̀. Èmi kékeré náà in other small platform tá a dá we know what went out of our pocket pé ìlú mi ni wọn gbọ́dọ̀ gbà wọn gbọ́dọ̀ ṣe. So ní ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yẹn tó jẹ́ wípé àwọn míì ti monetize ẹni tó bá tiẹ̀ jẹ́jẹ́ níìlì ló fẹ́ contribute to it pé àníṣe ẹ máa wọgbó lọ because wọ́n ti dà wọ́n lẹ̀ ní Ghana ní ìsìn they becoming emas wọ́n ti wọlé emas tẹ́lẹ̀ bóyá emas ní ká tún pé báyìí ní ìsìn tán máa bọ̀ tá a ti mọ ọṣẹ́ tán ti ṣe àtọṣẹ́ tán tún lè ṣe we know these people are capable of inflicting evil on us. So àwa máa ń wòran ọmọlúàbí sometimes I question the ọmọlúàbí thing pé ṣọmọlúàbí yóò ti sọ wá di kínní even though à ń sọ níbí and I'm hoping àwọn tó wà Nàìjíríà wọ́n máa wo kínní wọ́n máa gbọ́ yes ìbẹ̀rù wà ńbẹ̀ ìbòjó wà ńbẹ̀ gbogbo ẹ̀ ń ṣe. So àwọn tó bá fẹ́ tap into the ìṣẹ̀ṣe to support our farmers báwo ni wọ́n ṣe máa mọ olóòótọ́ ẹni because they are even putting a high price on it now ṣáwọn farmers yẹn gan máa lè farmer tí bá jẹ́ pé kò jáde láti ìdílé tó yẹ pé wọ́n ń lo kíní agbára Yorùbá ẹ̀ láti ṣe bóyá wàá fẹ́ lọ lò ní ìsìn pé wọn lè tójú mi yàn mẹ́bọ iṣẹ́ mi ní kìnìkan báwo làwọn yẹn ṣe máa mọ the real oníṣẹ̀ṣe tí wọ́n máa lè lọ tap into that help to help them because bọ́rọ̀ ṣe ń lọ yìí lóòótọ́ là ń sọ ń bí mo fẹ́ add ti màálù mọ́ yẹn I hope my question ó jáde tó máa fi lè dáhùn màá mú ti onímàálù mọ́ same thing pẹ̀lú ọ̀rọ̀ màálù nígbà ní OAM we used to a máa ń sọ̀rọ̀ a máa ń ṣe pé káwọn èèyàn má tiẹ̀ jẹ màálù mọ́ ṣé àwọn Yorùbá lè stop màálù jíjẹ because ẹlòmíì tí ó bá pa màálù bíi pé wàhálà ti dé bá ní. How do we now yanjú gbogbo ọ̀rọ̀ yìí because à ń patronize ìgbà máa ń sọ pé à ń patronize àwọn tó ń pa wá màálù iná jókòó tì òwò wọn nìyẹn àwa dẹ̀ ní oníbàárà wọn and yet we are dying látọwọ́ àwọn tá à ń bá ṣòwò pọ̀. How can this be stopped? mọ́ọ̀sọ̀ tó yẹ pé àwọn olórí wa àwọn ọba wa àwọn náà ní màálù mi ìfojú rí but it's a known fact pé àwọn náà ní màálù tán kó sọ́dọ̀ àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n bá wọn sìn. There was a video not too long ago tí wọ́n mú ọmọ I think he's a part of Ogun State a young Fulani guy tó ń da màálù lágbolé yẹn wọ́n mú ó da màálù gba bí kí ló ṣẹlẹ̀ ó ń sọ fún wọn nígbà yìí pé òun ó wà lórí fóònù wọ́n rí ló gbé fóònù sétí báyìí tó ní ọba sọ wípé kán má ṣe nǹkan kan fún un which ọba mi mọ which ọba
But if Fulani, èmi bá mi ní àǹfààní sọ́dọ̀ ọba ìlú tí mo ti wá. But Fulani ní àǹfààní sí ọ̀dọ̀ ọba whichever that àdúgbò was. And it's not only particular that one. So báwo ni lè ṣe because ó dàbí òkè tó lè sọ di pẹ̀tẹ́lẹ̀ ni. So how can all this be achieved? Because ọ̀rọ̀ lásán ò lè ṣe. So that's my question. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ mi ò mọ̀ bóyá Dr. Ìfúnlẹ̀ fẹ́ fún wọn lésì àbí. Sure. Yeah. Happily. Yes, thank you. Nípa ìṣẹ̀ṣe, starting with ìṣẹ̀ṣe, madam, ìṣẹ̀ṣe wà, onírọ́dẹ̀ wà. Ìbá dáa pé tá bá máa ṣe ìṣẹ̀ṣe, kíyàn wá babaláwo òótọ́. Because àwọn tí wọn kì í ṣe òótọ́ wọn pọ̀. Báwo lèèyàn máa ti mọ babaláwo òótọ́? Ẹni ìlú tíyàn bá lọ, ẹni ibi tíyàn bá lọ, abúlé tíyàn bá lọ, ẹ kọ́kọ́ béèrè fún àràbà tó wà ń bẹ̀. Gbogbo community ló ní àràbà. Àràbà kọ́ tó choose kò jẹ́ àràbà, á ti go through certain steps. Á ti kọ́ ṣe àkọ́dá, on and on and on and on and on, títà di àràbà. So, possibility of finding the true babaláwo through àràbà is much higher. Ju ní pé kíyàn kàn lọ síbì kan, kọ́ ní pé èèyàn kan jẹ́ babaláwo ń bẹ̀ kíyàn kàn lọ sọ́dọ̀ ẹ̀. Because just like I said, àwọn onírọ́ wà, but àràbà máa mú onírọ́, ó máa mú òótọ́. Or rather, ó ní greater ó ní know-how láti mọ àwọn tó wà ní gúrùpù Ifá tiẹ̀ ní community yẹn. Ìyẹn nípa ìṣẹ̀ṣe nìyẹn o. Ìṣẹ̀ṣe wà, òótọ́ ìṣẹ̀ṣe wà, ìṣẹ̀ṣe ń ṣiṣẹ́. Ṣùgbọ́n a lè fully depend lórí ìṣẹ̀ṣe. Because wọ́n ní pé ara ìjà ni eyín wà. Àwọn èèyàn wa tó ń protect ara wọn, kọ́ ní ìṣẹ̀ṣe. Kọ́ dẹ̀ mú gamalin or insecticide wọn, kọ́ mú yẹn náà lọ́wọ́. Kọ́ dẹ̀ lọ́bẹ lọ́wọ́. Eléyìí tó bá dẹ̀ lè ní ìbọn, kóun náà mú ìbọn tiẹ̀ lọ́wọ́. Because don't use your firearms to attack people, to initiate violence. But when people tó bá gbé wá, you just tell them, bring it on, and you deal with them. Mi ò rò pé anywhere wà tó máa mú yàn pé self-defense pé yàn defender rẹ̀, except tẹ́ bá gbé sí under Fulani jurisdiction, because wọ́n máa parọ́ ni. They will always find a way to lie and lie and lie against you, against that person. So if you try to better again sensitize àwọn governors wa, our leaders wa nípa ènìyàn, because I challenge you, most of them do not know what is being put out lẹ́ni ní directorate. Lot of them do not know. Lot of them do not know. But tell me, see, you are interested in Fulani affair, but who are these people? Kábíyèsí tèmi bá tí mo lọ bá sọ̀rọ̀, who was close to a Fulani, he just wouldn't believe me. Kábíyèsí nìyẹn ní ìlú. He didn't know what some people see. You see them as good practicing Muslims. Kò dẹ̀ ń pé kíní ni wọ́n, olóríṣà ni wọ́n. Òrìṣà tí wọ́n ní wọn ò ń ṣe òrìṣà tí wà ó, they have their own òrìṣà. Òrìṣà náà ń sìn, kọ́ máa fi èèyàn rúbọ ó pọ̀ lọ́wọ́ wọn. But people don't know this. So we need to make this well known to people. And tó bá fẹ́ gbọ́, or give it to them. Nípa ọmọlúwàbí, madam, pẹ̀lú ọmọlúwàbí per se, but answer to my give ni pé part of the ọmọlúwàbí ethos ni pé you must be able to defend yourself. Ọmọlúwàbí won't turn the other cheek. But ọmọlúwàbí gidi, somebody does something to you, gẹ́jẹ́,
Bite his fingers off. Go after him and defend yourself. But just don't be the first one to initiate violence. Don't be the first one to initiate violence. But wow, bring it on. Wọ́n gé ọwọ́ èèyàn kan torí pé kinní kan. And kí ni àwọn family ẹ̀ ń ṣe? Why not go in bulk and go after these bastards and just defend? Because when you kill them, you're defending the next set of people. So you got to do that. I don't give a damn what the law anywhere says. Because first of all, gbogbo law tó wà Nigeria based on Constitution of 1999 to the Constitution irọ́ ni. So somebody comes after your family, you have a mandate as a human being to defend your family. One gé ọwọ́ or cousin, yeah, go after the person to get away now. O máa dúró láti mú lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá pé kán ṣe when you know wọ́n máa fi lẹ̀ the following day order from above máa ní kán fi lẹ̀. Mi rò pé yẹn ń ṣẹlẹ̀ mọ́ sí yẹn o. It's not happening order from above. Pé kán fi àwọn ọ̀daràn yẹn lẹ̀. It's not happening now. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó tún happen in the future. But in the past, ìgbà tó ń ṣẹlẹ̀ yẹn lèmi ń sọ. But go after them. I mean, an eye for an eye ni. Anyway, so nǹkan méjì tí mo fẹ́ sọ nìyẹn nípa ìṣẹ̀ṣe o pé wọ́n wà o but you have to get a good one from Araba and pé ọmọlúwàbí o. Omoluabi does not cause problem for others, but he defends his own turf, his own territory. Ẹ ṣeun o, barrister. Mo fẹ́ add nǹkan kan, ẹ ṣé gan sir. Nǹkan kan tí mo fẹ́ add for the benefit of àwọn èèyàn wa tó bá ń gbọ́ message especially tí bàbá wa ṣe sọ nísìnyí. Tẹ́ bá nǹkan tó bá mú yín lò ju reasonable amount of force lọ. Ẹ jẹ́ ká béèrè ìtumọ̀ nǹkan tó ń jẹ́ òkú òru. Tí Yorùbá bá náà ṣe nǹkan lókú òru. Wọ́n ní nǹkan tó dó bá ti dé kì í rọrùn. Ilẹ̀ Yorùbá nǹkan tó dó bá ti dé kì í rọrùn. Yorùbá ni wá ó yẹ ká lè mọ̀. Ẹnìkan gé adìyẹ dà mí lóògùn nù màá fọ́ lẹ́yìn. Ṣèbí tí ẹ bá rẹ́yìn yẹn ni ẹ máa jẹ́ ká mọ̀ nǹkan tó ń pè lókú òru. Èdùmàrè bless wa because tá a bá ń ṣe gbogbo bá ṣe ń ṣe lọ àìfàìmọ̀ káwo wa má sùn lébi o wọ́n máa pa wá tán pátápátá. Ẹ bá béèyàn ṣe ń dakọni nìyẹn tó bá ti ń di level táwọn èèyàn wá sí community yín tán rí pé lórí ilẹ̀ èèpẹ̀ wọn ò rí wọn mọ́. Bí sẹ́ẹ̀tì méjì bá wá ìkẹta ò ní wá mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe lòkú òru confidently náà jókòó síbẹ̀. Àwọn olú ọmọ Yorùbá wọ́n pa wọ́n lórí highway. Ọkọ olóyún ọmọ bàbá alákùnrin. How long? À ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Èmi ń ṣèṣẹ̀ṣe o. Mo dẹ̀ ń ṣe gidi ni. Torí wọ́n ló báyọ̀ ọmọ tá a bí lọ́jẹ̀ tí ò máa wo ṣe. I will be denied who I am. By the grace of God, I have a little understanding of the Christian scripture. I had a born-again, spirit-filled experience with an encounter. I see no contradiction between what I discover, even though I don't understand it fully. Ifá corpus and the Christian scriptures. Ní àtètè kọ́ ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú Olúwa sí ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ là ń sọ, agbára ọ̀rọ̀ ni. Àbí Ọlọ́run dẹ̀ ló dá èdè tá à ń sọ yìí tá a fi ń sọ. The Bible said the voice of the Lord is like a water, like a rivers of many waters. Can you understand it? Come on, rigid. The Bible says false balance is an abomination before God. Ọlọ́run ló fún wa lédè, òun ló fún wa ní agbára. Solomon, even the language of birds, oye, ogbo, èèyàn ni tó live níbòmíì. But ní continent tiwa, oníbàárà náà ṣe é ṣe. Àìrìn jìnnà ní sàpátá láìrí abuké ọ̀kẹ́rẹ́.
màá fi fídíò kan síbí ní agbára Ọlọ́run máa dá àwọn èèyàn lóhùn nílẹ̀ Yorùbá tó bá jẹ́ the last iṣẹ́ tí máa ṣe nìyẹn àá ro àwọn èèyàn ní agbára abẹ́ẹ̀kẹ́ toró wà agbára àwọn bàbá wa wà a ti sọ níbí rí a ti rí àwọn tá a ti rán níbí pé kán lọ síbì kan tán dẹ̀ ṣe wọ́n lọ́kùnrin ó wà ó when we volunteer pé kán wá tá a bá mọ history Kúkúyè in Kenya bọ́n ṣe rú àwọn èèyàn wọn ní agbára ìbílẹ̀ wọ́n lé òyìnbó kúrò níbẹ̀ ẹni tó bá ní kò sí ilẹ̀ Yorùbá a máa lo modern technology bá a tún lò yẹn but I will not discourage anybody from using the modern technology at the same time pẹ̀lú nǹkan tán bàbá wa fún wa science náà ni tó yẹ pa wa nìkan ló unique sí gẹ́gẹ́ bí tá a bá ń sọ̀rọ̀ musical instrument gángan kò sẹ́ni tó lè program ẹ̀ àwa lọ́lọ́run fún dùdúdú instrument Australia abeg so àwọn kọ́kọ́ tó unique sí wa we need to promote it I'm interested in promoting ìṣẹ̀ṣe tọmọdé ò bá gbọ́tàn á gbọ́ àrọ́bá I'm a third generation of Ògèdèngbé wọ́n gé orí bàbá mi lójú ogun ó gbé orí ìyàwó ẹ̀ sí ó lọ recover tiẹ̀ we have it still Shina Rambo ó lè ó testify sí nǹkan tá à ń sọ ó ní driver tó ń wa òun nígbà yẹn ó ní láti inú ẹ̀mí ni èèyàn lè máa rí the interview is there wọn ò mú o ó dẹ̀ free Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ so agbára tí àwọn bàbá wa lò táṣọ ya mọ́yàn lára wọ́n bá rìn jìnnà there was an interview over 3 years ago bàbá yẹn ti kú we sent money sísá yẹn mi sí mi ò bẹ́ẹ̀ rántí bàbá Àgbẹ̀kọ̀yà ní over 100 about a few weeks after ta send owó sí bàbá ni bàbá kú Kóìkì ló ṣe interview Kóìkì la kó yẹn fún pé èèyàn jà fún ìran Yorùbá ń gbénu ahéré báyìí kò yẹ kí lè ṣẹlẹ̀ so we gave the money to Kóìkì he did yes, the video. I remember. ó lè fún bàbá yẹn lówó yẹn wọ́n béèrè pé Kóìkì béèrè pé ǹjẹ́ agbára tẹ̀ ló ń gbà yẹn jósìkù bàbá ló wà nù lẹ́ńbí. bẹ́ẹ̀ ni. ẹ jọ nǹkan tá a máa wá nìyẹn so ó possible anybody tó bá nídìí bóyá àgbẹ̀ kan lẹ́mọ̀ ni àwọn náà mọ̀ tó ráwọn náà ló ń jẹ́ ká mọ bá a ṣe ń tó tá a dẹ̀ ń tọ́ tí ò jẹ́ kó dàbí ẹran onídìí agbára wa o ó dẹ̀ ṣì wà dídè sí i tá a bá wa àárí kò dẹ̀ ní láti wọ́n náà torí bí Pentecostal èké ṣe wà bí aláàfáà èké ṣe wà bẹ́ẹ̀ lóníṣẹ̀ṣe èké náà wà láti ṣòro pa níbí fún àwọn láti dáàbò bo àwọn fèèkì ní gbogbo ẹ̀ àdèmọ̀ àwọn tá a rántí tọ́dọ̀ wọn kan lọ dìl pẹ̀lú wọn pé ẹ ṣe báyìí fúnra Yorùbá toríṣiríṣi lójú ti rí ká má wà discourage wọ́n ní tó bá ti pẹ́ tí èèyàn ra arọ́ èèyàn ara òótọ́ àbí wọ́n ṣe sọ fún wa nìyẹn wọ́n ta bá ní ká díjú kéèyàn gidi kọjá kéèyàn burúkú kọjá èèyàn gidi á kọjá àní rí ẹ jọ̀ọ́ kí anybody tó bá ní kò sí kó má sọ bẹ́ẹ̀ wọn o ẹ jẹ́ kí n ṣe àkíní kan máa pọ̀ sí kíní briefly.